Let us. Ìyanu ni o, ìyanu ni. Ìyanu ni o, ìyanu ni. Ìyanu ni fún Jésù olùgbàlà tó wá sáyé. Ọba tó ṣètò ìgbàlà nígbà ṣètò. Ìyanu ni o, ìyanu ni. Olúwa. Ìyanu ni o, ìyanu ni. Ìyanu ni o, ìyanu ni. Ìyanu ni fún Jésù olùgbàlà tó wá sáyé. Ẹni tó ṣètò ìgbàlà nígbà ṣètò. Ìyanu ni o, ìyanu ni. Olúwa ẹ ṣé o. Lọ́dún àtúndúpẹ́ fún àǹfààní ńláńlá tẹ̀yìn Ọlọ́run àlàyé fún wa lásàlẹ̀ yìí. Thank you for another privilege given unto us this evening. Láti tí wá síwájú yín láti gbọ́ ọ̀rọ̀. To come to your presence to hear your word. Ní pàtàkì jùlọ kí Ọlọ́run àlàyé kó wá gba kò tó lọ́lá láàrin wa. Most especially you, God, you take the honorable Adẹ̀dúpẹ́ pé ìwọ position. Ọlọ́run ẹ̀mí mọ́ ètò wà ní ìkàlẹ̀. And we thank you for you, God of Holy Spirit. Ní orúkọ Jésù ọ̀gbẹ́gbẹ́ àti ìyìn wa. Thanks and praises in Jesus' name. Lálẹ́ yìí Ọlọ́run jẹ́ ká rí This ọ. evening, Lord, Amen. let's see you. Jẹ́ ká rí ọ. Amen. See you. Jẹ́ ká mọ̀ ọ́. Amen. Ògo ni forúkọ yín. Hallelujah. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Lord, we pray. Let's sit down. A tún fẹ́ lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. I want to use this opportunity to thank God Fún once again ìpéjọpọ̀ yìí, eléyìí tó ga jù ní gbogbo àgbáyé. for this gathering, which is the greatest in the world. Ó ní níbi tí èèyàn méjì Said where two people tàbí mẹ́ta bá péjọ sí ní or orúkọ three òun. are gathering together in His name, Ó lóun wà láàrin. that He is in their midst. Ẹ̀yin náà wá wò ó, ìpàdé tó lu wa bá wà láàrin tó wà láàrin Any meeting where God is the chairman, tó gba ipò tó yẹ kó gbà. so where He takes the honorable position. Ẹ rí i pé irú ìpàdé bẹ́ẹ̀ ìpàdé tó lógo ni. Such gathering is a glorious one. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìránṣẹ́ Ọlọ́run náà tán wà láàrin wa. Thank God as well for the minister of God in our midst. Sá fún wa lọ́wọ́ ọ̀tún ìdàpọ̀. He gave us the right hand of. A tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ náà tẹ́ ń faradà fún wa. Thank you. We thank the whole congregation that are enduring for us. Nǹkan tá à ń wò What we láti ìjẹta. what we'll be considering for the past 3 days Òun náà la rí nínú ìwé Tímótì kejì. is in the Orí book ìkejì, of Timothy ẹsẹ̀ chapter 2, ìkíní. verse 1. 2 Timothy chapter 2 verse 1. Ẹ sáré kà á. Nítorí náà, thou therefore, ìwọ ọmọ mi, my son, Nítorí náà ìwọ ọmọ mi. jẹ́ Ọlọ́run alágbára. ẹ̀mí máa ló ń sọ̀rọ̀ yẹn. That is Holy Spirit. Jẹ́ alágbára Jẹ́ alágbára nínú oore ọ̀fẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. nínú oore ọ̀fẹ́ tó wà nínú Strong. Kristi. Be strong in the grace that is in Christ Jesus. Ọlọ́run alààyè mọ̀ọ́mọ̀ ó gbọ́n. Living God is what? Inú ọmọ ẹ̀ ló fi oore ọ̀fẹ́ sí. He placed that grace in His Son. Inú ọmọ ẹ̀ ló fi ìyè sí. He placed that life in Him. Inú ọmọ ẹ̀ ló fi ìgbàlà sí. In Him, He placed salvation. Ó dàgbà tá a bí orúkọ tán sọ ní ìgbàlà. When He Ìgbàlà was Ọlọ́run. born, they even call Him the salvation of God. Ìdí tá a dẹ̀ fi wá sàdúgbò yìí tá a fi ń pariwo. And the purpose of our coming to this area Ó ní pé kí àwọn èèyàn kó lè rí ìgbàlà. is for people to be saved. Àwa tá a jókòó náà tá a ti rí ìgbàlà ká tó rí We ìgbàlà. that are sitting, that we are saved even before we were saved. Ká lè ní okun nínú ẹni tinú. For us to have strength, internal strength. Nígbà tó bá yé wa nǹkan tó rí ọ̀fẹ́ wá sí nínú ayé. When we understand what grace came to this world to do. Ìyẹn la ti ń wò láti ìjẹta. That is what we'll be considering for the past 3 days. Níjẹta, àríbọ́ Ọlọ́run alààyè sí oore ọ̀fẹ́ tó wá gbà wá Day before lọ́wọ́ yesterday, ìsọdasán we discussed àti ìtìjú. we see how God sent the grace to deliver us from desolation and shame. Nígbà tá a ka ìtàn Mẹ̀fíbóṣẹ́tì When we read the story of Mephibosheth, ti ìdílé Sọ́ọ̀ that is the family of Saul, tó ń gbé Lódébárì. living in Lodebar. Tó bá dẹ̀ ránṣẹ́ tó lọ mú jáde níbẹ̀ yẹn wá. And king sent message Tó wá jókòó to lórí bring àga. him to the palace. Ó wá ń jẹ nínú tábìlì He was eating in the Níwájú ọba. palace in the presence of the king. títí ọjọ́ ayé. Ó tilẹ̀ jẹ́ pé arọ ni. Till the end of his life, though a layman. Arọ ò dẹ̀ gbọ́dọ̀ wọlé Ọlọ́run kò gbọ́dọ̀ wọlé ọba. A Má sọ pé lay must not go into the palace.
ṣùgbọ́n orí ọ̀fẹ́ wárí. but grace located him. ilé tá a wá rí lánàá. What we examined yesterday, tó lè yẹ kó yé wa o. that we should understand. pé ibi ń ya wọnú ayé ènìyàn. Evil is entering into man's láti life Ádámù wá. right from Adam. ìgbà tá Ádámù ti dẹ́ṣẹ̀. Since Adam sinned, ìgbà tó dẹ́ṣẹ̀ tán ló tó lọ ń bímọ. after he sinned, he started kódà ìgbà tó reproducing. gbé ìpèsè orí tán ló tó lọ ń bímọ. Even after he received cause, he started reproducing. tó ti bọ́ sábẹ́ ìdájọ́ Ọlọ́run. When he's ìgbà ló under tó the lọ bímọ. judgment of God, ẹ̀ẹ́dẹ̀rọ̀ máa kọ́ he tó bí reproduce, and the first jàǹdùkú ló bí child, kalẹ̀ jàǹdùkú. a hooligan. ṣe ìdìmú nìyí tó bẹ̀rẹ̀ sí máa lù bí ọkọ àti. Satan hold him, or Satan was using him like cutlass and hoe. so ibi bẹ̀rẹ̀ sí máa wọ́ wọnú ayé lọ. Evil ẹ rí i pé lánàá started penetrating to the world. mo ra fi iṣẹ́ ẹgbẹ́ kan. I set it aside Yóò mẹ́nu yesterday. kàn. I didn't talk about it. àkànṣe àṣọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí. We only talk about those things that are happening in the spirit. ọ̀dọ́ àgùntàn tó máa gbọ́ ẹ̀ṣẹ̀ lọ gbàtà bá máa pa. When the lamb that will Yẹn take away la our kàn sọ sin, when it will be slaughtered. That's what Bẹ́tẹ̀ bá ka Bíbélì dáadáa. But when you read Bible, ọ̀nà tí kì í gbà wọnú ayé wa ó ti yé wa gẹ́gẹ́ bí ọmọ ìjọ we yìí. understand as a member of this church how evil do penetrate. pé number one pé níbi tí ẹ̀ṣẹ̀ bá ti wà nínú ayé ènìyàn. Number one, when there is sin, ilé táwọn ọ̀nà tí Ọlọ́run máa ń pè ní ẹran ìyà. That ẹran ìyà is- tó wà nínú ayé ènìyàn. the flesh of suffering in man's Ibi á wọlé. life, evil will enter. ẹ̀ẹ́dẹ̀rì Ọlọ́run àlàyé yanjú yẹn náà ó kàn mọ́ àgbélébù. God settled that by crucifying it. On pé the lẹ́yìn cross. yẹn o èpè tó ń jà lórí ilẹ̀. After that, there is causes of kì í ṣe pé pé ń jà lórí ilẹ̀ nìkan. not only that, Bíbélì ní èpè Ọlọ́run wà ní orí òrùlé èèyàn búburú. that the curse of God is upon the house of Nílé the èèyàn wicked búburú man. ẹ̀gbọ́n Ọlọ́run wà lórí ẹ̀. There is curse of God Ta upon lè the yàn house búburú of the ẹ̀yàn ọmọ wicked Ọlọ́run? man. Who is that wicked man? ẹni tá a bí gẹ́gẹ́ bá a ṣe bí ènìyàn. Anyone born naturally. tí ò tí ì ní ọjọ́ kan tó bá Jésù pàdé. He has never met búburú ni. Jesus in one day. ìṣẹ̀lẹ̀ tó jòkó sórí ilé ẹ̀. Curses were upon his house. ìwé òwe lórí kẹta ló sọ o. That ó ní ẹ̀gbọ́n bẹ lórí ilé. Proverbs chapter 3, that there is a curse Àwọn upon èèyàn tó such burú. people's house, that is wicked people. so ìyẹn náà Ọlọ́run àlàyé yanjú ẹ̀. God settled that as ó ní well. Kristi ti rà wá padà kúrò lọ́wọ́. Christ has redeemed Níbi àti us òfin from nìkan the ẹ̀yàn curse of Ọlọ́run. law. Not only the curse of law, gbogbo ẹ̀gún pátá. all curses. tẹ́ bá ka Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ kejì. Reading Romans chapter 8, Bíbélì verse ní 2. òfin ẹ̀mí ti ìṣe nínú Kristi Jésù. ó sọ wá di òmìnira tó Lord. lọ́wọ́ ìfẹ́ ẹ̀ṣẹ̀ àti ti ikú. The law of the ìyẹn Spirit lélẹ̀ tó bá that dáàmú bọ̀ Christ ilé Jesus tó set bá us dáàmú free. bọ̀ tó wà lórí gbogbo ènìyàn. That is, those ones that have been coming with Adam, that is upon ẹ̀gbọ́n all òfin men. ó wà ń bẹ̀. Cause of law. tó kọ nínú Deuteronomy 28. That is, that one is in Deuteronomy chapter àti gbogbo ẹ̀gbọ́n 28. pátápátá. Every other curse. ikú Jésù di. The death of Christ blocked death. ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. ìkẹta táwọn náà mọ̀. Number tó 3, kúyalé èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀. Satan that is distributing Ọlọ́run death. àlàyé rí níbi tó ti ń rìn kèyí ló kiri. God saw him where he was wandering tó bá about. fẹ́ ti ń lọ ìbànújẹ́ ló máa ń kó kiri. Anywhere he's going with sorrow. ṣùgbọ́n ikú Jésù di lọ́wọ́. But the death of Kódà ó sọ di ahoro. stopped that. He even kódà ó sọ di aláìlágbára. he Ó ló ṣe ní kejì ẹsẹ̀ tó ti rendered kàn tó ti kàn yẹn. ó ló já àjọba rí. tó ikú Jésù ló yanjú gbogbo ẹ̀. the death of Christ settled all those things. Olúwa ràn wá lọ́wọ́. May God help us. eléyìí tá a fẹ́ wò lénìí. The one we want to consider this evening. ìbéèrè bàbá ìbéèrè. Question the chief of kí all lẹ́nu ìbéèrè questions. ọ̀hún. What is the question? kí ni kí èmi kí ó ṣe kí n lè jogún ìyà ẹ̀. What must I do to inherit the kingdom of the eternal life? To inherit eternal life. kí ni kí èmi kí ó ṣe. What shall I do What shall I do to inherit eternal life? to láti jogún ìyè àìnípẹ̀kun? ẹ jọ̀ọ́ tó bá ti máa jogún ẹ̀ só nídìí kó ṣe nǹkan lé lórí. If we must inherit that, must we do anything? ìṣẹ́ wà ní Luke orí ìkẹwàá ẹsẹ̀ 25. Luke chapter 10 verse. Luke orí ìkẹwàá ẹsẹ̀ 25. kò ṣe ń torí. Kíyèsí kíyèsí. amòfin kan dìde. ẹ rántí bàbá yìí o kí náà pé Remember this man. Amòfin. agbófinró Lawyer. òfin ti jẹ gbogbo ikú ẹ̀ tán agbófinró. On one occasion, Amòfin kan. the law. ó wá sọ́dọ̀ Jésù Olúwa wa A lawyer ó dúró wájú ẹ̀. came to Jesus. ẹ rántí pé ọ̀rọ̀ orí ọ̀fẹ́ là ń sọ o. Don't forget we are talking about amòfin grace. yìí ó dúró níwájú Jésù Olúwa wa tá a bá dẹ̀ ti sọ pé amòfin ẹ̀yìn ọmọ Ọlọ́run ó When we gbọ́ are òfin talking of lawyer, tó máa sọ̀rọ̀ lásán law. òfin ni. Anything he say is law. ẹ kí hallelujah. Hallelujah. ẹni tí tó bó ṣe ronú òfin ni. Their thought is law.
ó yẹ máa kà Ìkíyèsí á. amòfin kan dìde. Ó ń dán an wò. Kí ni a ló ṣe ẹ̀yìn ọmọ Ọlọ́run? Ó ń dán an wò. Ẹ̀mú yẹn náà dání. And behold, a certain lawyer stood up and said to him. Ó tọ́ wò. Ó ní sẹ́yìn. Lórúkọ Jésù ẹ̀ ní dọ́lọ́run wò. Torí Ọlọ́run ò ní dáhùn ìbéèrè yín kò ní ánsá yín. Ìdánwò yín kò ní Ọlọ́run ò ní gbàgbẹ́ lọ́kùn kò tẹ̀ ní ìbò. Ìwọ gan ló máa kó sínú kòtò. Even you may fall, you will even fall yourself. Ó ń dán wò. Tempting him. Ó yá ìfihàn ló jẹ́ ká mọ̀ kó ń dán wò. Mọ́tò yẹn máa ń wò níta. Olùkọ́ni. Àní ẹni yìí ó fẹ́ rí gbàlà, ó fẹ́ dán wò. This person Olùkọ́ni. Master, kí lè ní ó ṣe kí èmi kí ó lè jogún ìyà ìnípẹ̀kun? What shall I do to inherit eternal life? Mo ní ìbéèrè ńlá ni. I said it's a great question. Ẹ kí hallelujah. Shout hallelujah. Nígbà tí wà ń bí ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹjọ́ ní ìrere. Kẹ́nìkan dédé wá bá yín pé jọ bọ́. For somebody to just come to you. Mo ti ṣe jọ́ọ̀jù yìí ni jọ kí ni mo lè ṣe I know this is your source. What shall I do that I may save, that I may inherit? Ẹ jọ kí ẹ máa ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run. What will you do? Ebe ẹ wá sí Jésù fún mi àbí kìí ṣe nǹkan jábá ṣe fún mi. Jesus to him. Ṣùgbọ́n mo Bíbélì ló wá sí kí ni. Bible says he came to tempt Jesus. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe ni pé kán pàtẹ́wọ́ fún ó fẹ́ gbé Jésù sí. He want to exalt Jesus. Olùkọ́ni kí ni kí èmi kí o ṣe. Master, what shall I do? Kí n lè jogún ìyà nípẹ̀kun. To inherit eternal life. Ẹ jẹ́ ká wá wò dáhùn Jésù. Let's look at the response of Christ. Jésù wá bí lórí pé. Kí lè akọ sínú ìwé òfin? Kí lè akọ sínú ìwé torí amòfin yẹn kí lè akọ sínú ìwé òfin? Because Isaiah. Báwo ló ṣe kà á sí? Ó sì dáhùn wípé. Ó dáhùn wípé. Ẹ̀sìn ẹ̀sìn kí ìwọ tó fi gbogbo àyà rẹ. Thou shalt love the Lord thy God with all thy heart àti gbogbo ọkàn rẹ with all thy soul àti gbogbo agbára rẹ with all thy strength àti gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ with all thy mind and thy àti ẹnìkejì rẹ bí ara rẹ and thy neighbor as thyself. Ó yá máa kà lọ. Ó sì fún un pé ẹni tí ó tún ìwọ dáhùn rere. Thou hast answered ṣe èyí ìwọ ó sì yè. Do this and thou shalt live. Ṣùgbọ́n ó fẹ́ láti dá ara rẹ̀ láre. Àkọ́kọ́ ó fẹ́ dán Jésù wò ṣùgbọ́n ó rí pé Jésù ní àá ó kárí òsì dáadáa. Ó wá fẹ́ dá Jésù ó fẹ́ dá rẹ̀ láre. Now he wants to justify himself. Ó wí fún Jésù pé. Tani a sì ní ẹnìkejì mi. I said unto Jesus, and who is my neighbor? Ó ti tó ẹ kí hallelujah. A máa kàdé sàlẹ̀ o. Lórí bẹ́ẹ̀ ni ìrere bẹ́ẹ̀ wà. Here is gospel. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ọkùnrin yìí fẹ́ dán Jésù. This man tried to tempt Jesus. Ó fẹ́ fi hàn pé òun mọ òfin. He want to prove himself as a lawyer. À ń sọ̀rọ̀ òfin Mósè. When we are talking of law here, we are talking of law of Moses. Ẹni bó ti summarize ẹ̀. Most especially you see. Òfin mẹ́wàá tó lọ́nà àlàyé fọwọ́ rẹ̀ kọ. 10 laws. Ọkùnrin yìí dẹ̀ summarize ẹ̀. This man summarized everything to 2. Ẹ kí hallelujah. Inú Jésù dùn. Jesus. Orí Jésù gan fúnra ẹ̀ gan. Òun náà sọ di méjì náà ni. He summarized everything to 2. Tẹ́bá yẹ àníkà Matthew 22 ni. That is in Matthew. Wọ́n lè wọlé tóbi jù ní òfin. He was questioned to jẹ́ àkọ́kọ́. Is the greatest and Jésù fẹ́ Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ pẹ̀lú gbogbo agbára rẹ pẹ̀lú gbogbo inú rẹ. Ó lè yí tó dàbí rẹ̀. Likewise, bẹ́ẹ̀ ni kejì rẹ̀ bíi. Love your neighbor like yourself. Jésù ní o káre olóòtú sì ń tọ̀. Jesus said. Ó yá dìde kó lọ́ọ́ máa ṣe. Spoken the truth. Ìwọ yóò ṣe kí ni. Go and do like that. Ẹ jẹ́ kí n sara ṣàlàyé kékeré kan bẹ́ẹ̀. Let me give a ìbéèrè tó béèrè lọ́wọ́ Jésù ni bó ṣe máa ní ìyà ìnípẹ̀kun. The question he asked Jesus is how he will get eternal life. Ṣùgbọ́n Jésù ò fún tó bá tètè lọ tó lọ bẹ̀rẹ̀ sí máa ṣe gbogbo mẹ́wẹ̀ẹ̀wá yẹn ẹ̀yìn Ọlọ́run méjèèjì yẹn. To go and do the whole thing. Jésù ló máa yè ni. Jesus said he will leave. Kì í ṣe sòwé ló máa ní sàáwò ni. Á wà nínú èdè tó rárá gbé jáde ń jẹ́ mọ́ tún ẹ̀yìn ọmọ Ọlọ́run. From the Greek language. To be strong, to be fresh, and to be effective. Láti lè máa ṣe ohun gbogbo. Kó lè lókun, kó lè máa dán, kó lè máa ṣe nǹkan déédéé. Kì í ṣe ìyà nípẹ̀kun. Náà ṣòro àyọ̀nà. Kì í fún. Ní nǹkan tó dẹ̀ ń béèrè lọ́wọ́ Jésù nìyẹn. And that was Jésù nílò máa ṣe. Asking Jesus and Jesus wàá ní owó and doing it. Àrẹ̀ á máa dán ojú àdán. Wàá dẹ̀ mọ bó ṣe máa ṣe nǹkan. You be efficient in doing things. Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Jésù sọ̀rọ̀ fún máa dọ́rùn. Jesus didn't talk about. Torí àwọn kan máa sọ pé ṣebí Jésù ní ká lọ máa kò fún mọ́ ká lọ máa kò fún mọ́ ara o. People say that Jesus said we should Pé bàbá ti keep the kò law. máa yè That rárá. when we keep the law we will live. No. Ọlọ́run tó gbé òfin kalẹ̀ kì í ṣe kéèyàn lè ṣe nígbà The Lord that gave them the law is not for people to live by. màá tẹ̀sẹ̀ ṣàlàyé ẹ̀fún yín màá mú kókó mẹ́rin. I take just 4 points. Torí àwọn agbófinró tó wà nígboro. Because of some law carrier. Ẹ̀kìtìyà administration ẹnìkan Mùsùlùmí wa ni ìyá jẹ́ Visited a particular man, the ọmọ husband jẹ́ is Mùsùlùmí. Muslim. Mo ń bá ìyá sọ̀rọ̀ ó ti tù. Ẹ̀kẹ́ hallelujah. I was discussing with a woman which is a Christian. Ẹ̀yin náà là ń bá sọ̀rọ̀ mà òjò ń dàbí ẹni kúrò rọ̀. We were talking to you, woman, Ó ní Mùsùlùmí lòun. and he said he's a Muslim. Amen. She said he's a Muslim. Màmá ní kí n má wọlé. Ìyá lóhùn ó ní ó ti di Mùsùlùmí ó ní ó ti di Mùsùlùmí tiẹ̀. And the woman said, don't mind him. He has Ó ní mo gbọ́dọ̀ dá come lóhùn. to a Muslim. A gbọ́dọ̀ ràn lọ́wọ́. I said that Ó ní màmá ẹ̀sìnká help me. ọ̀nà wo ló wà là kalẹ̀ nínú ẹ̀sìn bẹ́ẹ̀sì yẹn. I asked Ká máa rí ìgbà. Is there any procedure in that religion Ó ní ká sáà máa kò fi of Ọlọ́run. salvation? He said, just for us to Ó ní òfin the Ọlọ́run. law. Mo ní òfin mélòó? I said, Èwo how ni? many law? Which of them? Ó ní gbogbo òfin mẹ́wẹ̀ẹ̀wá. Ó ní ó tilẹ̀ jẹ́ pé èèyàn ò lè pa wọ́n náà. The 10 laws. Though man cannot Mi ò keep them, wájú pẹ̀lú ẹ̀ pẹ̀lú òfin. I don't go within Orí the gbogbo law. èèyàn gbà wípé nǹkan tá a máa ṣe. Because all men believe that Àwọn what máa we ṣe do wà rere. will be Títí due dé lẹ́bùn kan tọ́lọ́run alàyè wá bójú wa, àánú wò wá, to a táwa gbé wá particular sílé. level that God will look at us and then take us. Kódà kẹ́tí mo fẹ́ sọ lálẹ́ yìí, kò sí wọ́ inú nǹkan tó ń gbé ṣe. That is, if you stop what you are doing, Tí ọkùnrin yẹn Jésù mọ̀, that man ó ń kò fi mọ́ sọ́ọ̀dì méjì. to Christ. Ìjẹ́ máa sọ pé ṣe ẹ̀yọ̀ mọ́ lọ́rùn. Into two. Òkúta wàhálà méjèèjì. Tọ́lọ́run alàyè fọwọ́ rẹ̀ Table of law. Ṣé àwọn pé inú òkúta méjì ló kọ́ sí? Tó gbélé wọn lọ́wọ́. Méjèèjì yẹn ló fà jáde fún Jésù. He brought Inú nǹkan mẹ́rin ó jẹ́ ti Ọlọ́run. Inú ìkejì mẹ́fà ó jẹ́ 4 for men, then ó fa méjèèjì jáde sí oṣù lọ́ka yóò yá lọ́ọ́ máa ṣe. Kò dẹ̀ sí lábẹ́ ọ̀run. Ẹnikẹ́ni tó yẹ yọ ọ̀kan ìgan kù. no one can keep those laws. Nínú katikísìmù àwọn Júù ẹ̀yìn ọmọ Ọlọ́run. Even Ìyẹn di tó lómi orí ìkẹta ẹsẹ̀ kẹrin. Deuteronomy. Ó ní pé Ísírẹ́lì Ọlọ́run rẹ ẹyọ kan ṣoṣo ni. Here owns Ó ní kó fi gbogbo ọkàn rẹ, gbogbo àyà rẹ, gbogbo agbára rẹ. serve him with all your heart, your life, and your love. Jọ ńjọ́ tó bá ti ń wàásù pé ẹ jẹ́ ká fẹ́ràn Ọlọ́run. Anything Béèrè lọ́wọ́ ààrẹ bó ṣe ń wàásù yẹn lọ. love God. Bí Ọlọ́run ni ká fẹ́ràn o, ẹ jẹ́ á fẹ́ràn Ọlọ́run o, ẹ jẹ́ á fẹ́ràn Ọlọ́run Love o. God. Béèrè kí ló fẹ́ ṣe gan. Ask yourself, what must I do? Bóyá o ti ronú débẹ̀ rí. Maybe you Kódà fell ẹ jẹ́ á into that fẹ́ level. òdiwájú ẹ̀yàn kan bá yí kó nu máa You bá. are preaching to someone. Ẹnìkan tí sọ̀rọ̀ ní kí n gbà yíyanjú ní ẹ jẹ́ ká I fẹ́ràn Ọlọ́run. encourage you Ẹ jẹ́ á fẹ́ràn Ọlọ́run. that you should love God. Olú òfin The kò sí ẹnìkan náà tí mú David. Ló pa Dáfídì gan ò tiẹ̀ lè pamọ́. Dávidi ọ̀rẹ́ ni ọbí ọkàn Ọlọ́run. David is a man like the mind of God. Lè pamọ́. He can't keep the law. That Béèrè lọ́wọ́ rẹ bó ṣe ń wàásù yẹn lọ pé ẹ jẹ́ á fẹ́ràn Ọlọ́run. Kí ni máa ṣe gan tí máa ti ask fẹ́ràn Ọlọ́run? yourself, what Kí ló must fẹ́ I ṣe do gan? to love God? Kí ló fẹ́ gbé ṣe gan láti What do fẹ́ràn you Ọlọ́run? want to do to love God? Wà wá rí i pé wàá máa tó ó dà mí ò ní ká má jalè. Then you started Kí má kórìíra. for me Ó not padà to sí hate, mẹ́wẹ̀ẹ̀wá. not to steal. Okó rẹ̀ sábẹ́ ìpè. Into the 10 law. Then Ọlọ́run àlàyé dúró for 1,500 years kò rẹ́nìkan tó máa mú ṣẹ. Kò sí. God waited for 1,000 Ọlọ́run àlàyé yọ ló years. jẹ́. No one could fulfill it. Ó tó And gẹ́. said enough is enough. Màá wá fún yín báyìí. I will now love you. Pẹ̀lú gbogbo ọkàn mi. With all my Pẹ̀lú heart, gbogbo àyà mi. with all my Pẹ̀lú heart, gbogbo agbára. and with all my strength. Ẹ bá mi kà á. Jòhánù kìíní. Orí ìkẹrin. 1 John chapter 4. Ẹsẹ̀ kẹsàn-án. Ẹsẹ̀ kẹwàá. 1 John 4:9. Ẹsẹ̀ kẹwàá yẹn láti máa rí nǹkan tí definition ẹ̀fẹ́ jẹ́. Ó yá. Nípa èyí lè gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú Nípa èyí la gbé fi ìfẹ́ Ọlọ́run hàn fún gbogbo ènìyàn. In this is love. Kì í ṣe òkúta wà láàmọ́. It's not the table of Nítorí love. tí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sí ayé. Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sí ayé. Ìdájọ́ sẹ́yìn sàn nípasẹ̀ rẹ̀. Kí gbogbo aráyé kó lè yè nípasẹ̀ rẹ̀. Nínú èyí ni Ká lè ní ìyè nípẹ̀kún nípasẹ̀ rẹ̀. Kì í ṣe ká lè lókun. None Ká lè mọ nǹkan ṣe. Rárá. strength of Ká lè yè nípa orúkọ for us rẹ̀. Ó yá. to eat through him. Nínú èyí ni ìfẹ́ wà. Ẹ máa gbọ́ o. Inú èyí ni ìfẹ́ wà. Indeed, Ṣé bí àwa fẹ́ Ọlọ́run? Ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí. Nínú èyí ni ìfẹ́ wà. Inú èyí ni ìfẹ́ wà.
kì í ṣe pé àwa fẹ́ Ọlọ́run. kì í ṣe pé ènìyàn fẹ́ràn Ọlọ́run ẹ̀ lè fẹ́ràn Ọlọ́run. ṣùgbọ́n òun fẹ́ wa. Ọlọ́run ló fẹ́ràn ènìyàn. lọ́mọ ọmọ rẹ̀ láti géètì fún ẹ̀ṣẹ̀. ó rán ọmọ rẹ̀ wá sáyé láti wá jẹ́ ẹ̀ṣẹ̀ fún ẹ̀ṣẹ̀. Only son. Ọlọ́run àlàyé ní gbogbo ọmọ gbé fún yín. God said, I intentionally give him to you. Kí ẹ máa báyẹ̀ yí títí mo fi máa padà dé. Give it to you. Kí èmi gan wá sọ̀kalẹ̀ fún máa wá fi ìfẹ́ràn fún yín. Ìfẹ́ Ọlọ́run. To show you the love of God. So definition ìfẹ́ nìyẹn ìfẹ́ sọ̀rí tàtàtì ìfẹ́ máa ń farabalẹ̀ ìfẹ́ máa ń gbọ́ gbogbo characteristics ìfẹ́ nìyẹn. Definition ìfẹ́ ni pé ènìyàn fẹ́ràn Ọlọ́run. Characteristic of the law of love, but òṣèlú tó fẹ́ràn Ọlọ́run. No one love God. This is somebody kan. And the reason is this. Ó lẹ́yìn tó sọ pé òun fẹ́ràn ara. Somebody that said he loved himself. Tó fẹ́ràn ara wọn. Tó máa fẹ́ràn ẹnìkejì gẹ́gẹ́ bí ara wọn. Therefore I will love my neighbor like myself. He woke up 5 a.m. Ẹ kí hallelujah. Hallelujah. Mo kò tí ẹ mọ̀ kan tó súnmọ́ wa díẹ̀. I know someone very close to me. Tí ìyàwó ẹ̀ bá ti dé, ṣe rí agolo rọ́bà ògógóró tó máa kó jáde nù ilé. The plastic àmùtọ́ ní gbòòrò àtúrà wálé. That the wife will pack out of the house. Olóyè tó máa jí mu yàá kó tó jáde ojú ẹ̀ gbọ́dọ̀. He must check himself before he go out. Ẹ̀rẹ́ tó gbó ògógóró sẹ́ni tó ń mú ògógóró ó tún gbé sìgá. Somebody drinking alcohol. Ṣó fẹ́ràn ara and eating cola now. Ẹ kí hallelujah ẹjọ́ tó gbẹ́ ń fẹ́ràn ara ẹ̀. Does that person love himself? Ẹ wá ní ṣe bá rẹ̀ ló ń ṣe. Bíbélì ní àtọ́ ara wa ní tẹ́ḿpìlì Ọlọ́run. And the Bible say. Ó lẹ́ni kẹ́ni tó bá gba tẹ́ḿpìlì yẹn jẹ́. Anyone that ruins that temple. A ṣe gbé ni. Kò fẹ́ràn ara ṣé tẹ bá gbọ́ ní kéde. Ọlọ́run ní ká fẹ́ràn ẹnì kejì wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀sẹ̀ jẹ́. Ẹni tí ò fẹ́ràn ara ọ̀dọ́ bọ́ ló sọ fẹ́ràn ẹnì kejì ẹ̀. He that didn't love himself. Ẹ rí dáadáa pé wọ́n kò nira yín nulẹ̀ yín. You will discover that you are being hated. Torí ìgbà tó bá ń dáwó láti ṣe eré ètùtù tàbí tó ń ṣe. When they want to contribute. Wọ́n á lò bá wọn dá sí. For sacrifice. Wọ́n á lọ fún ọdún yẹn. You didn't contribute. Ẹjọ́ tó fẹ́ràn ara wọn. Do they love themselves? So gbàgbé ẹ̀ kò sí ẹnìkan lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ní kò sí ẹni tó ní ìfẹ́. God said no one. Yálà sí Ọlọ́run tàbí sí ẹni. Be to God or to man. Ìfẹ́ tá a rí bí nífẹ̀ẹ́ ara ẹni. The Lord we see here is. Ìfẹ́ ara ẹni dẹ̀mí ó máa kógun ti àgọ́ ara èèyàn. And that one will even wage war against your body or yourself. Fúdà ibi tọ̀rọ̀ ń lọ gan ẹ̀yìn ọmọ Ọlọ́run ibi tọ̀rọ̀ ń lọ kò ní pẹ́ tó máa mú gbóni gbangba ta o. Even where we are heading to. Mo mí kíjọba máa fọwọ́ sí. If it's smoke, that is, government will support them. Orí níbi tó délé ní. Bẹ́ẹ̀ sọ ma rí tó ń kálukú máa fà á ní. Ó dé ẹ̀rí pé tẹ̀bá ti ẹ̀ tó mú gbó gàrí ló máa wá kiri gàrí. If you see anyone that is orí orí ẹ̀ ní ìdàrú, nǹkan tó máa dúró ẹ̀rú ẹ̀yìn ọmọ Ọlọ́run tó bá yẹ something that will turn your head. Adé jòkó tì, àlọ́ fẹ́ lára ẹ̀. You still wà wá fẹ́rẹ̀ lómi. stay with it and you say you love yourself. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ gbàgbé ẹ̀. So kókó méjì la máa wò ó bẹ́ẹ̀. We just examine just 2 points. Amen. Kí ni díẹ̀ gan tọ́lọ̀ wà láyé fún kó fi kalẹ̀? Why did God set up the law and the work of the law? Kí ni díẹ̀ tọ́lọ̀ fún kó fi kalẹ̀? The purpose of giving them the law by God. Ní àbáwá ìjẹ́ gbọ́ngàn sọ́ba ìdíwé. Kì í kàn tí ẹ ṣe kẹfì rí lọ́lọ́run àlàyé gbó fi fún. God didn't give the Gentiles the law. Àyè ṣe tẹ́rí sí. Ísírẹ́lì lọ́lọ́run àlàyé gbó fi fún. Ṣùgbọ́n gbogbo àgbáyé tẹ́rí. Hijack it. Ó dà gbogbo òfin òṣèlú. Even all the laws that we follow in the politics was brought out of this. Òfin mẹ́wàá tí Ọlọ́run àlàyé fọwọ́ ara ẹ̀ kọ́. Ìwọ kò gbọ́dọ̀ jalè. Ìwọ kò gbọ́dọ̀ pàlẹ́yàn. Ìwọ kò gbọ́dọ̀ sọ ojú kòkòrò. Ìwọ kò gbọ́dọ̀ jẹ. Ẹ wá ní pásítọ̀ pé Ọlọ́run a lè máa jalè báyìí. And we now see. Pé torí a ti sọ pé Ọlọ́run kì í ṣòfin lọ́lọ́run àlàyé máa gbà á lè máa jalè. Rárá kì í ṣe kọ̀tà sọ̀rọ̀. That's not what we are saying. Tó o bá ti gba Jésù ò ní jalè. If you want to are saved, you don't need to steal. Tó o bá ti gba Jésù ò ní jalè. If you once you are saved, you can't steal. Ẹ jẹ́ kí n rán yín létí ẹ̀yin ọmọ Ọlọ́run. Let me remind you. Kí ló gbé Ádámù ṣubú nínú ọgbà? Bíbélì ló jẹ́ èso igi ìmọ̀ rere. Tí a bá ń kà ń gbà mí, a máa rò pé èso igi ìmọ̀ búburú ni. Igi ìmọ̀ rere àti ìyẹn ni pé ìmọ̀ rere àti ìmọ̀ búburú lè kàwá papọ̀. Ìmọ̀ rere gan kàwá bí ẹni fún bí ìmọ̀ búburú. Sọ. Méjèèjì ìmọ̀ rere àti búburú igi ìmọ̀ rere àti ìmọ̀ both of them. Ọlọ́run àlàyé náà wá ní knowledge of good and evil. Amen. So knowledge of good will kill you as knowledge of evil. Ìmọ̀ rere á pa ọ́ gẹ́gẹ́ bí ìmọ̀ búburú náà ni. Ọlọ́run àlàyé ni ó láwọn wọ̀nyí wọ́n ti mọ rere wọ́n ti mọ. God said these people wọ́n ti dàbí àwa. have knowledge of evil. They are now like us. Prevent them from eating lies.
ẹ̀yin náà wà bí tájú ọmọ pẹ̀sẹ̀ wà tájú ọmọ ẹ̀sẹ̀ lẹ́sẹ̀ ẹ̀yọ̀ ọmọ ọlọ́run. Who did not sin among us? mo ń bẹ ní tó mọ̀ ògógóró sọ̀rọ̀ ní Ìlọ́rọ̀ with mo pè jáde. somebody drinking alcohol. mo ń bá sọ̀rọ̀ báyìí tó ń sọ fún. with him, he was weeping. ó ní kí lòun ṣe máa bọ́. ó lóun ká ọmọ tó ń ṣeun léṣe lágbára. He said ó máa lè rí àbíkò mọ́. So lágbára tó máa fi ṣe rere. People killing him. He knew the good thing, but he can't do it. He didn't have the power to do it. Bádámù ṣe gbọ́ gbó lọ nìyẹn. That was how they got ní ìyè ni mo gbé kalẹ̀. But God said, I didn't live life. But tí Jésù bá ti wọ́n lórí lọ, mọ rere, mọ búburú, ní agbára láti ṣe rere. You have the knowledge of good and knowledge of evil. You know how to run away from evil. Ṣé mo bá wa sọ̀rọ̀ díẹ̀? Am I talking to us? Ìyá tẹ̀síwájú. So kì í sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ o. It's not a matter of religion. Orí gbogbo ìwà rere wa náà. All our kindness is upon this topic. Kí ni díẹ̀ tọ́lọ́run àlàyé fi gbófin kalẹ̀? The purpose of giving them the law. Àti iṣẹ́ wo lòfin ṣe? Ìṣe ìjàmbá wo lòfin ṣe? What are the words? Bíbélì á máa ka o. Jíde ẹ̀ṣẹ̀ ìṣòro kọ Bíbélì. We read the Bible. And ṣé ẹ bá kà on the right. Exodus orí 19. Exodus chapter 19. Ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹfà tẹsẹ̀ ìkẹsàn-án. From Lórí àkókò wa, verse 1 làbá ti bẹ̀rẹ̀ fún àká. Exodus 19, 6-9. Ẹ̀yin ó sì máa jẹ́ ìjọba àlùfáà fún mi àti orílẹ̀-èdè mímọ́. Wọ̀nyí lé ọ̀rọ̀ tí ìwọ sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Mósè sì wá. Ó sì ránṣẹ́ pé àwọn àgbà àwọn ènìyàn. Àwọn tí olóko ẹ̀yìn ọmọ Ọlọ́run. Àwọn àgbà àwọn ènìyàn. Ó sì fi gbogbo ọ̀rọ̀ wọ̀nyí lélẹ̀ níwájú wọn. Tí Olúwa pa láṣẹ fún un. Gbogbo àwọn èèyàn náà sì jùmọ̀ dáhùn. Ẹ wá gbọ́ nǹkan tí gbogbo èèyàn sọ o. Àwọn alàgbà náà ní kókó o. He is to call the elder. Wọ́n sì wí pé ohun gbogbo tí Olúwa wí. Ohun gbogbo tí Olúwa wí. Àwa ó ṣe. Ohun làwa yóò ṣe kí ni? We do. Àwa ó ṣe. Ó tó. Ẹ jẹ́ hallelujah. Shout hallelujah. Ọlọ́run àlàyé pé Mósè lọ sókè. God called Moses. Ó bá sọ̀rọ̀. Ó láwọn èèyàn wọ̀nyí. And he said these people. Wọ́n á lórílẹ̀-èdè àlùfáà. They will be a nation of the free. Ìtura mi ní tòótọ́ ní gbogbo àgbáyé. They will be my treasure in the world. Máa da gbogbo ọlá mi lé wọn lórí. I will pour all my honor upon them. Máa sọ wọ́n jẹ́ ní àpèsè nínú ayé. I will make them people will be worshiping. Ìjọba mi sọ bẹ́ẹ̀ fún àwọn alàgbà. Go and tell the elder. When he got to the elder, he told them. Àwọn alàgbà gbé lọ sọ́dọ̀ àwọn ará ìlú. The elder went to the congregation. Àwọn ará ìlú wa ní ó káre Mósè. Ó nǹkan tó lọ́wọ́ rẹ̀ bá ti sọ gbogbo ẹ̀ pátá làwọn máa ṣe. God says. Ọlọ́run rẹ̀ ní nǹkan tí ń bá sọ. And God said, what must they do then? Kan tó sì ń bẹ̀ yẹn. Ọlọ́run tó máa lọ́wọ́ dẹni ńlá. God said, kí ló máa ṣe ìjọba Ọlọ́run. Ẹjọ́ sì wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. You should watch that. Ọlọ́run rẹ̀ ló máa kọ́lé fún Dáfídì. When God said, síwájú àpótí ẹ̀yìn. Ó ní Ọlọ́run kí ni mo jẹ́? Kí ni mo jẹ́? He went to the presence of the Ọlọ́run. Àwọn níbo lọ sọ fún ohunkóhun tó bá ti gbogbo tó bá ti wọ́n sọ. By telling me God we do all. And immediately God withdrew to the darkness. Olúwa sì fún Mósè pé wò èmi tọ̀ wá nínú àwọsánmọ̀ ṣíṣú. Ó ti tó. Mo tọ̀ ẹ́ wá nítorí pé ìgbéraga làwọn èèyàn ní. Because these people they were proud. Pé ẹ jẹ́ kó náà sọ̀rọ̀ àmúṣe. God talk we fulfill it. Pé gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tó lọ́run bá ti ṣe gbogbo ẹ̀ pátá bá ó ṣe. Ọlọ́run alẹ́ ni ó dáa. Mo wọ òkùnkùn lọ. Láti gbà yẹn lọ inú òkùnkùn lọ́lọ́run alẹ́. Ever since then he remained in the darkness. Ó lọ ń gbé ní òkùnkùn biribiri. He remained in thick darkness. Ẹ̀rí ìgbà tó sọ lórí òkè yẹn tó máa fún ọ lókè when he spoke to them. Lẹ́yìn ìgbà tó ti fọra wọn mọ́tò lóbìnrin wọn lórí ọjọ́ mẹ́ta. Bíbélì ní Ọlọ́run alẹ́ sọ̀kalẹ̀. Ní àwọ̀sánmọ̀ iná ń jó òkùnkùn dẹ̀ tún wà bẹ́ẹ̀. And likewise, that iná ń jó òkùnkùn dẹ̀ wá ní òkùnkùn biribiri. There was fire and there was light. There was darkness. Lẹ́bẹ̀ yẹn ìyọ̀mọ̀ Ọlọ́run. There. Oṣù kẹta tán kò ní Egypt yẹn. That was after 3 months. Orí ọ̀fẹ́ lọ́lọ́run àlẹ́ fi bá wọn lò. God was dwelling with them with grace. Ó rù wọ́n lórí èyí apá wọn. He bound them upon his shoulder. Ìgbà tó fa òfin nìyẹn òbí tó fi jáde nìyẹn. Ó dáa. The causes of the law. Màá fún ní tablet méjì ẹ̀rọ máa gbé yẹn. I will give you 2 tablets. Bẹ́ẹ̀ ló kọ́ òfin mẹ́wàá bẹ́ẹ̀ ló gbé wọn lọ́wọ́ ló máa ṣe. Ọlọ́run mọ̀ dáadáa pé nǹkan tó ń gbélé wọn lọ́wọ́ wọn ò lè ṣe. God knew that God gave them the. Kí ló wà ní Ọlọ́run? What is the kí ni ṣé òfin ṣe? That is what work of law. Láti fi ẹ̀ṣẹ̀ tàbí ibi tó wà mẹ́rìnyàn hàn. To reveal sin or evil in the heart of man. That is the purpose of giving them the law. Rome orí ìkẹta ẹsẹ̀ Romans chapter 3. Rome orí ìkẹta ẹsẹ̀ ogún. Romans 3:20. Nítorí pé nípa iṣẹ́ òfin. Nípa iṣẹ́ òfin.
A kì yóò dá ẹnikẹ́ni láre. Ẹnikẹ́ni ò lè gbé lódodo níwájú Ọlọ́run. Inú Ọlọ́run ò lè jọ́ sí ẹnikẹ́ni. No one can be justified. Yálà nípa ìwà rere, yálà nípa ìwà ẹ̀sìn, nípa ẹ̀sìn, Ọlọ́run ò lè tẹ́ ẹnikẹ́ni láre. God cannot justify any man. Kí ló gbé òfin jáde ẹ̀ṣẹ̀ jáde? Ìmọ̀ òfin. Nípa òfin la fi mọ̀ ẹ̀ṣẹ̀. Sin was revealed. Ó tilẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ wà nínú ènìyàn tẹ́lẹ̀. So sin remained in the heart of man before. Òun náà la sọ ní mo sọ níbi níjẹta sí ìjẹta ní sọ. Ẹ kí hallelujah. Day before yesterday. Nígbà tí Buhari ò tí ì débẹ̀ wọ́n ń gbé cocaine. When Buhari was yet to be enthroned, nígbà yẹn ni o láyọ̀ ọjọ́ cocaine pusher. I mean the first. Lọ́jọ́ tó ti gbófin yẹn kalẹ̀ wọ́n kò gbọdọ̀ gbé cocaine ẹni tó bá gbé cocaine pípa ni. Ẹjọ́ sófin yẹn ní ká má gbé cocaine. We became. Èmi ìṣe wọn ti ń gbé cocaine. Law prevented them from being a cocaine pusher. Amen. Kí ni wọ́n ti ń ṣe ẹ̀yàn ọmọ Ọlọ́run? Wọ́n ń gbé cocaine. They still do that business. Òfin máa ń fi ẹ̀ṣẹ̀ hàn ní Ọlọ́run alẹ́ ọgbọ́n rí ìlú wà nínú wọn pẹ̀lú kó fi lé wọn lọ. God want to know what is in their heart. Ẹsẹ̀ keje sẹ́sẹ̀ kẹjọ. Romans 7 verse 7 to 8. Ní àbáwọ̀ àti wí. Òfin àìsí ẹ̀ṣẹ̀ bí. Òfin àìsí ẹ̀ṣẹ̀ bí ká má rí. Kí a má rí. Ọ̀ya. Ṣùgbọ́n èmi kò tí ì mọ ẹ̀ṣẹ̀. Kò tí ì sí ẹnikẹ́ni tó mọ ẹ̀ṣẹ̀ rí. Bí kò ṣe nípa òfin. Bí kò ṣe nípa òfin. Èmi kò sáà tí ì mọ ojú kòkòrò. Èmi kò mọ ojú kòkòrò. Bí kò ṣe bí òfin ti wí pé. Bí òfin ti wí pé. Ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò. Ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò. Ẹ̀ṣẹ̀ sì ti ipò òfin rí ààyè. Ẹ̀ṣẹ̀ ti pàṣẹ òfin rí ààyè. Ó ṣiṣẹ́ onírúurú ìfẹ́ nínú mi. Òfin ló ń fi ẹ̀ṣẹ̀ hàn nínú ènìyàn. That reveals sin in man. Nítorí láìsí òfin. Láìsí òfin ẹ̀ṣẹ̀ kú. Without law, sin death. Olúwa ràn wá lọ́wọ́. Láìsí òfin kí ló kú ẹ̀yìn ọmọ lọ́wọ́. Without law, sin is death. Ibi tó dé wá burú sí pé kẹ́rí kíní kan wà ń kọ́ ọmọ èèyàn. Ẹ́ńjìnì burúkú ni. Ẹ́ńjìnì tá a ti jogún Ádámù. Particular engine inherited from Adam. Mo kà ní ìwé kẹyìn ọmọ Ọlọ́run. I was reading a particular book. Wọ́n níbi kan wà lẹ́gbẹ̀ẹ́ òkun níbi ìlú yẹn. That there is a particular place behind the sea in that city. Àwọn èèyàn wọn èyí débẹ̀ gan wọn èyí débẹ̀ wọn èyí People don't débẹ̀. even normally go there. Wọn èyí débẹ̀ naturally. They don't normally go Bẹ́ẹ̀ there. ìjọba wa ní ó dá o. Torí àwọn ẹni tí ògógóró máa pa kán máa wà lọ. Because of people that Pé kán máa pẹ̀jà níbẹ̀ wọ́n wá lọ pé signboard síbẹ̀. Ẹnikẹ́ni ò gbọdọ̀ pẹ̀jà níbí yìí o. No Táwọn yẹn bá ti lọ wá wò ẹnikẹ́ni kó má pẹ̀jà níbí. Nobody should fish here. Ibẹ̀ lè má bá wọn wọ́n ti máa pẹ̀jà bẹ́ẹ̀. Now they now go there to fish. Ẹ kí hallelujah. Pé kí ló dé tán fi sọ bẹ́ẹ̀ gàgbọ́n ká má Why do pẹ̀jà. they say that we shouldn't Kìíní kan wà ní ènìyàn bí There is dáhùn. something in the heart of man. Òfin ló ń gbé ẹ̀ṣẹ̀ jáde. It is law that reveals the sin. Ọlọ́run fẹ́ fi kún wọn hàn wọ́n. God wants to reveal their Kò sínú ètò mindset. Ọlọ́run pé èsì ló máa ṣe wọ́n ní Never ìgbà ló máa in ṣe the wọ́n mind lóore. of God that law will benefit Pé them. ló máa gbé ìgbàlà wá fún wọn. That will bring Béèrè salvation. lábẹ́ òfin bóyá irísẹ́ ìyanu kan lábẹ́ òfin. Ask under the law, maybe there is any miracle. Bọ́ọ̀lù lẹ́yìn ara Gàlátíà. Ẹni tó fẹ́ mọ́ fún yín ṣé nípa tí òfin ló fi The fún person that àbí gives nígbà the ìtọ́rọ̀ Holy Spirit, ìgbàgbọ́. is he through the law or through the obedience of Rárá faith? rárá. No. Ẹ kí hallelujah. Yeah. So ó máa ń fi ẹ̀ṣẹ̀ hàn. Ìkejì Sin. ó mú ẹ̀ṣẹ̀ bí sí multiply. Sin to multiply. Òfin máa ń mú ẹ̀ṣẹ̀ bí sí ní. Sin will make sin. Law will make sin to multiply. Róòmù orí ìkànnì ẹ̀ṣẹ̀ ogún. Romans 5:20. Pàtó ẹ̀ ní kẹ́ẹ̀kan. Ọ̀ya. Ṣùgbọ́n òfin bọ́ sí inú rẹ̀. Òfin bọ́ sí inú kí ni? Ẹ̀yin ọmọ Ọlọ́run inú kí ló bọ́ sí? But law enter. Yẹn ni pé kíní kan ti wà tó kọ̀ lálẹ́ kí n bá wọn lò tẹ́lẹ̀. Ọlọ́run ti sori ọ̀fẹ́ bá wọn lò God has been dealing with tẹ́lẹ̀. them Ó sá wọlé. before. But now, Ó sá wọlé. Ọ̀ya. enter. Ṣùgbọ́n òfin bọ́ sí inú rẹ̀. Kí ẹ̀ṣẹ̀ lè di púpọ̀. Kí ẹ̀ṣẹ̀ lè di kí ni ẹ̀yin ọmọ Ọlọ́run? Sin Ó dòdò bá di púpọ̀. Maybe Kẹ́sẹ̀ bá lè di púpọ̀. for sin to be multiplied. Ṣùgbọ́n níbi tí ẹ̀ṣẹ̀ Ó di ti tó. púpọ̀. Ẹ kí hallelujah. Ṣé bó ṣe rí nìyẹn? Ó máa multiply sí i. Àjẹkẹsẹ̀ pọ̀ sí. The sin will continue to multiply. Kódà òun ló máa mú ìbínú wá. Òfin ló máa mú ìbínú wá. Law will bring wrath of Ẹsẹ̀ tó God. ìkẹta nìyẹn. That is Òfin máa mú awful. ìbínú wá. Law Ọmọ will orí bring ìkẹta ẹsẹ̀ wrath. ìkàndógún. Romans 4:15. Tí a rí tàbá lọ́lọ́run àlàyé bínú sí ayé. Anytime Ìkẹ́ tó you fà are talking bínú of the wrath of God upon the world, Torí òfin ṣiṣẹ́ that is the ìbínú. cause. Òfin ṣiṣẹ́ ìbínú. Ó yá. Ṣùgbọ́n níbi tí òfin kò bá sí. Ìrúfin kò sí níbẹ̀. Ó ti tó. Òfin máa ń ṣiṣẹ́ ìbínú. Kì í ṣe sí The òdodo. law will do the work of God, not the work of righteousness, Kì í ṣe sí ìgbàlà. not the work of salvation. Kẹrin. 4. Wọ́n lè sọ gbogbo ìyẹn tí ẹlẹ́bìí níwájú Ọlọ́run. That he may condemn all man before God. Róòmù orí ìkẹta ẹsẹ̀ 19.
Romans chapter 3 verse 1. Àwa mọ̀ pé ohunkóhun tí òfin bá wí. ohunkóhun tó òfin bá wí. ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn wá jẹ pé òfin tá a sọ bẹ́ẹ̀ yẹ pé àwọn òfin mi gbọ́dọ̀ gbọ́dọ̀ That the law we are talking about here òfin kan fẹ́ràn rárá òfin mẹ́wàá ni. killing animal is this place is talking about the Lord commandment. Òfin mẹ́wàá tọ́lọ́run àlàyé kọ. The 10 commandments. Màá ṣàlàyé díẹ̀. Ó yá. àwa sì mọ̀ pé. A mọ̀ pé ohunkóhun tí òfin bá wí. ohunkóhun tó òfin bá wí. ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin. Bẹ́ẹ̀ni òfin Nàìjíríà yàtọ̀ sí Amẹ́ríkà. Ẹ kí hallelujah. Shout hallelujah. Sọ̀rọ̀ wa nfa tóyìnbó bá dé Nàìjíríà yìí tó bá wa mọ́tò ní Nàìjíríà yìí. If a white man should Ẹ̀mí abẹ́ drive kọ́. in this country, Wọ́n á máa rọ́ọ̀lù gàdá àgọ́ fúlà ó ti gbàgbé lọ èkejì ti gbàgbé lọ onítìbí náà dédé yí bí ìrìbì ẹ kí hallelujah. Èsì òfin tó àwọn tó bá wà níbi tó fi wà òfin àjọba lé wọn lọ. only those Kí who are gbogbo not the law will rule. Will be ruling over tí ó them. lè pamọ́. Kí gbogbo ẹnu kó lè tamọ́. For everyone to be ayé silent. wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run. Ká mú gbogbo èèyàn wá sábẹ́ ìdálẹ́bí àti ìdájọ́ Ọlọ́run. Every man. Nǹkan tó That fi wá is the lọ nìyẹn. judgment of God. That is the work of law. Ẹ kí hallelujah. Shout hallelujah. Bàbá ń bá rí ẹ̀ lákòótán lórí yẹn. Lastly on that, Ọlọ́run yàn gẹ́gẹ́ bí tíṣà tá a máa God kọ́ wa. choosing Tó máa pa wá mọ́ tá a tọ́ wa títí That will tí keep us. tí ìgbàlá Ọlọ́run yóò fi dé. that we Ó ń direct our tọ́jú wá dé steps to ìgbàlá. the salvation of God. Is taking care of us. Tí òfin yìí ṣe ìgbàlá. Ó ń tọ́jú wá dé ìgbàlá. Law is never our salvation. It's taking care of Gàlátíì us. orí ìkẹta ẹsẹ̀ 19 àtẹ̀sẹ̀ 24 torí àkókò wa. Galatians chapter 3 verse Kí á ní òfin? 3. àfikún nítorí ìrékọjá. Wọ́n ló ṣàwọ́ lẹ́ẹ̀kan wọ́n náà tún ṣe kí ni àtúnṣe kún. Yẹn ni pé orí ọ̀fẹ́ lọ́lọ́run àlàyé ní sọ́kàn. Oore tó jẹ́ ọ̀fẹ́ tó mú ìgbàlà wá lọ́lọ́run ní sọ́kàn. Jésù lọ́run ní God have praised yìí ṣe Mósè. God have Jesus in mind, not Moses. àfikún nítorí ìrékọjá títí irú ọmọ tí a ti ṣe ìlérí fún yóò fi dé. Títí Jésù ta ti ṣèlérí yóò fi dé ẹsẹ̀ 24. Of Jesus that was promised. nítorí náà Nítorí náà òfin ti jẹ́ olùkọ́ni láti mú ni wá sọ́dọ̀ Kristi. ó ti tó kí náà ni ó jẹ́ ẹ̀yìn ọmọ Ọlọ́run. Olùkọ́ ni kó máa nà wá The Lord lẹ́gbàá has been a teacher. títí tó fi máa kó wa dọ́dọ̀ Kristi. Till we Kò take sí us to ìgbàlá ní ẹ̀ Christ. rárá. No salvation there. Fún ọkùnrin yìí dúró níwájú Jésù. This man stood before Christ. Amòfin ni. A lawyer. Jésù nílò ọmọ àṣẹ. Jesus said, continue. Tí ẹ bá ka Luke 18. If you read Luke 18:18. Ó jọ bẹ́ẹ̀ náà, ó ní kí òun kò tiẹ̀ dọ̀bálẹ̀. Something relating to that. Kí ni kí èmi kí o ṣe kí lè rí? What shall I Jésù do? ló dá. Jésù aka mẹ́fà fún. Ó ní kó ó ní láti kékeré lò ní ṣe. Jesus now read justice of the Lord. He said, I've been keeping this right from my youth. Jésù fẹ́ràn ẹ̀. Ó ní nǹkan ló kù tó ò tí ì And ṣe. it meant just one thing for you. Ohun tó kù tó ò tí ì ṣe yẹn gan. And that thing Òun ni number 1, òun ni is number last. first and the last. Kó o fọkàn ẹ̀ kó òun ayé. Gbójú ẹ̀ kó òun Draw iṣẹ́ ọwọ́ rẹ. your heart Gbójú from kó òun the ìwà Lord. rere rẹ. Bẹ́ẹ̀ ni tá a kàn mọ́ bí òun nìkan lẹ́ni rere. And it's the only one. Ẹni rere kan ṣoṣo tó wà ní The ayé. only good one Òun in ni the Jésù Olúwa world. wa. That Kì í is ṣe Ọlọ́run fúnra ẹ̀. which is God himself. So àti rí ìtàn yẹn bẹ́yẹn. We've seen the story. Wọ́n ló wá fẹ́ dára ẹ̀ láre. He now wants to justify himself. Kókó kẹta Point number 3. tàfẹ́ wò. Mo ní kókó àkọ́kọ́. Ẹ kí hallelujah. Bí introduction ni. Kókó ìkejì kí ló fi wá ṣe. Kókó ìkẹta. Point is the purpose. Òun ni Ọlọ́run alààyè rán. Alábòójútó tàbí alágbàtọ́ ó ràn sí. Ìtàn tá a fẹ́ kà yìí ìtàn tẹ́ ẹ mọ̀ dáadáa ni. Ìtàn aláàánú ará Samaria. Ẹ bá mi kà látẹ̀sẹ̀ 30 to 35. 30 to 35. God's own guardianship. Jésù sì dáhùn. Alábòójútó sí alábòójútó máa sọ ni àbí alágbàtọ́. Guardian, a ní parent and guardian. Àbí kìí ṣe nǹkan tá a máa ń pè nìyẹn. Parent and guardian. Alábòójútó. The guide. Alábàtọ́jú. Ó yá. Jésù sì dáhùn ó wípé. Ó wá sọ kankan. Ọkùnrin kan ti Jerusalem sọ̀kalẹ̀ lọ sí Jẹ́ríkò. Ẹ wo ibi tó ti kúrò. Ó kúrò ní Jerusalem níbi tí tẹ́ḿpìlì Ọlọ́run wà. He left Jerusalem where the temple of God is. Ó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn ń pa àtàn yẹn fún ọkùnrin tó wà níwájú ẹ̀. He was telling that man the story. Ó sì bọ́ sí ọwọ́ àwọn Ó ọlọ́ṣà. bọ́ sọ́wọ́ àwọn ọlọ́ṣà. Tí wọ́n gbà á lé aṣọ. Ẹ rí ibi tán kọ́kọ́ lọ ẹ̀yìn ọmọ Ọlọ́run. Kí náà ni wọ́n ṣe ẹ̀yìn ọmọ Ọlọ́run? Wọ́n gbà Wọ́n gbà á láṣọ. His clothes. Wọ́n sọ sí ìhòòhò. He was rendered Wọ́n naked. sá a lọ́gbẹ́. Wọ́n wá sá lọ́gbẹ́. Wọ́n sì fi sílẹ̀ lọ ilé àpàtàn. Wọ́n fi ilẹ̀ lọ ní àpàlà àpàtàn wọn kò kú tán. Alábàápàdé. Ní abẹ́ àpàdé by chance. Àlùfáà kan sì sọ̀kalẹ̀ Kẹ̀kẹ́ Ọlọ́run ò jíṣẹ́ yẹn by chance. Àlùfáà kan wá dé. The priest was passing by. Nígbà tó sì rí i. Nígbà tó rí i. Ó kọjá lọ ní When he saw him,
He passed by the ó other bọ̀nà side. bòmí lọ ó sọ ọkùnrin yẹn lẹ̀ kò rán ọkùnrin yẹn lọ́wọ́. Leave the man Bẹ́ẹ̀ náà ni ọmọ without méjì kan stepping pẹ̀lú. in. bẹ́ẹ̀ náà ni ọmọ méjì kan pẹ̀lú. Nígbà tí ó dé ibẹ̀ tí ó sì rí i. I saw him. Ó kọjá lọ ní àkejì. ọmọ méjì náà ti pé òun náà rí i. ó bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n ará Samaria kan. ará Samaria kan sí ẹ̀rí ìtumọ̀ ará Samaria yẹn ni alágbàtọ́jú. The meaning of that Samaritan is alágbàtọ́jú. guiding. nínú ìrìn àjò ẹ̀ kì í ṣe pé by chance. Tí ó ti In rí his àjò. journey. bí ó ti ń lọ nínú ìrìn àjò ẹ̀. Àjọṣe ìsàmárẹ́ wà. tí a mọ̀ pé àjò ní Jésù wà nínú ayé ó kọ̀ ló ta títí ní yìí. Here as a sojourner. Bíbélì ní ó farada àgbélébù nítorí kí ló wà wájú ẹ̀. Bible said he Èyí wà wájú ẹ̀ ayọ̀ wà wájú ẹ̀. glory ahead of him. tó 33 years ó kéèyàn kọ̀ọ̀rọ̀ lọ ní Jésù alágbàtọ́jú yẹn. That is that guardian. ó lára Samaria aláàánú ara Samaria yẹn. ó tó kéré wá. Came from afar away. Tí ìsọmọjú rárá ó tó kéré wá. Came from afar Went down to away. where he was. Uh-huh. And when he saw him, he was moved with pity and Àánú ṣe. him. Ó yá. He was speaking. Nígbà tí ó sì rí Nígbà àánú tó ṣe, rí àánú ṣe. ó sì tọ̀ ọ́ lọ. Ó tọ́ lọ. Ó sì dì í lọ́gbẹ́. Ó dì í And lọ́gbẹ́. went to him and dressed his wounds. Ó da òróró òun ọtí wáìnì sí i. Ó jẹ òróró àtọ́tí Poured wáìnì. on them oil and Very wine. wonderful. Ó sì gbé ilé orí ẹranko tí òun tí Ó òun tún ti gbé lórí lára ẹranko rẹ̀. ẹ̀. Then he set him on his own beast and brought him. Ó Ó gbé lọ. sì mú un wá sí ilé èrò. Ó sì ṣe ìtọ́jú. Ẹ̀yin And took ọmọ care Ọlọ́run. of him. Ibo náà ló gbé ọkùnrin yìí lọ. Ilé èrò. Where did he carry this man to? Hospital ní bá gbé lọ. He would have taken him Ilé ìwòsàn ní bá gbé lọ. to an hospital, Ibo náà ló gbé lọ ẹ̀yin ọmọ Ọlọ́run. Ilé èrò. into an hotel. Ẹ kí hallelujah. Ó wá sọ fún wọn, ó yá. Nígbà tí ó sì lọ ní ìjọ́ kejì. Uh-huh. And the next day, ó fi owó idẹ méjì fún olórí ilé èrò. He took out 2 denarii. Ó sì lè wages. Ó sì fún un pé. Ó wí fún un pé Máa tọ́jú rẹ̀. máa tọ́jú rẹ̀. Àjẹpọ̀ owó tí ìwọ bá sì ná kún un. Ohunkóhun tó bá ná kun. Nígbà tí mo bá padà dé. Nígbà tí n bá padà dé, ó ń padà bọ̀ fún ọ. Take care of him and whatever Àwa sọ all fún you ọ. spend, I Ẹ kí myself will hallelujah. pay you when I return. Ẹ kí hallelujah. Shout Hallelujah. Ó kówó kalẹ̀. Gave him the money. Ó lọ sírìn àjò. Nígbà tí n bá and go padà on his dé, way. When I return, ohunkóhun tó bá ná wàá fi ṣe kí ni. whatever additional expenses I will give. Olúwa ràn wá lọ́wọ́. Amen. Ṣé ẹ rí ní ilé èrò yẹn? In that hotel, Ẹni tó bá ti wọbẹ̀ lọ́wọ́ yìí dì sí àjẹ́. anyone that enter into that place Ó lọ́jọ́ tó bá ṣe kí ni. cannot Tó bá dé. until he returns. Ìtàn yẹn nìyẹn bá a ti kà á. That is the story. Wọ́n ní àlùfáà rí ọkùnrin yìí. The priest Ẹ rí saw pé him. ẹni tí Jésù ń bá sọ̀rọ̀ lọ́wọ́. The person Jesus was Amòfin ni, addressing tó mòfin. is a lawyer. Ẹ̀ẹ́dẹ́gbà pé òfin ló bí àlùfáà. You know, law give battle to Àlùfáà ni kó mú ẹ̀bùn wá the àti priest, ẹ̀bọ. the duty of priest Nítorí to ẹ̀ṣẹ̀. bring gift and Ẹnikẹ́ni tó bá ti sacrifice. tako òfin. Anyone that is Kálùfáà lọ́jọ́ ẹ̀ níwájú Ọlọ́run fún. Nígbà tí àlùfáà débẹ̀ kò lè ràn lọ́wọ́ ó bá tiẹ̀ lọ. when the priest got there, he couldn't help him. Àwọn ọmọ Léfì tọ́lọ́run alàyè fi ṣe ìdámẹ́fà ìdámẹ́wàá fún Árónì. Àwọn ọmọ Léfì àwọn náà máa gbẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn máa gbá. They are the one that will take the animal from the people. Àwọn náà débẹ̀. They got there. Mo ò lè ran ọkùnrin yìí lọ́wọ́. Couldn't help Nítorí pé this man. òfin Mósè in fact gbogbo nǹkan tó fẹ́ Mósè lára ara sọ yẹn. Àlùfáà that is Moses. Léfì. The priest Ọkùnrin yìí wà ní ẹ̀jẹ̀ bí ìròhò. was in the pool of his blood. Mo ò lè ràn lọ́wọ́ kan gbòdìdè. They couldn't help Ẹ̀wẹ̀ him. bẹ́ẹ̀. Nǹkan tó wà ní ìgboro nìyẹn ni That ọmọ is what is outside. gbogbo èèyàn pátá àti All ìwájú Olúwa. men will depart Jerusalem ló ti sọ̀kalẹ̀ ó ń lọ They Jẹ́ríkò. descended from Jerusalem to Jericho. Ẹ̀ẹ́dẹ́ ìrántí dáadáa nu Jẹ́ríkò nú èdè tẹ́ ẹ mọ̀ nú Jẹ́ríkò ìlú tó ti pèpè sórí ni o. Jericho is accursed. Àbí kìí ṣe ìlú tó pèpè sórí. Ìlú tó pèpè sórí. Ibẹ̀ ló ń kọjá lọ ó ń kúrò níwájú Olúwa. Going there. Bí Ádámù ṣe ṣe nìyẹn ó ń kúrò níwájú Olúwa á lé sínú asálẹ̀ lọ. Ọ̀tá àgọ́dẹ̀ ti sá lọ́gbẹ́ o. Ẹ kí hallelujah. Hallelujah. Kò kúkú kú àsálọ́gbẹ́. Kò sí ẹni tẹ́ ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ tó gbẹ lára. Ṣé wo ni? There is no one that is not wounded in this world. Màmá kan sọ́njà kan. A particular woman was saying Ọ̀gá tíṣà kan some ni. times ago, a teacher, Ó ní wàhálà wa fẹ́ pokùnso. he has problem, he want to commit Ẹ kí hallelujah. Hallelujah. Àwọn èèyàn dáàrí wọn ké síta. and people saw her and Torí oníṣòro. they deliver her. Na wàá mú ojú ẹ̀ sáà wá Because lọ́wọ́ she has lọ́wọ́ ẹ̀. problem. Wọ́n gé ọsàn yẹn. Wọ́n They gé. collected the rope from her. Mọ̀mọ́ yẹn wá wọ́n wá mú lọ́ọ́lé mọ̀mọ́ yẹn àwọn olówó ńlẹ̀ yìí ní sábà dárúkọ gbogbo yẹn ló mọ̀. Home, she was rich. Ó ní ta ni oníṣòro.
And she Ó said, láṣọ là ń dà á bò. no problem. We are Ẹ jẹ́ hallelujah. with garment. Hallelujah. Ṣùgbọ́n ọkùnrin yóò láṣọ tó wà ní ìdàbò tiẹ̀. But this man Wọ́n has ti no já aṣọ lára garment ẹ̀. Wọ́n tó to fún cover un. his own. He had been rendered. Ó láṣọ là ń dà bò. He said, we cover it with Ó lọ́mọ ló garment. ń gbé sọ́dọ̀ yìí ọmọ tó ti dàgbà. He said, Ó lọ́mọ ọjọ́ mẹ́jọ ni. it's 8 days. Ẹ jẹ́ hallelujah. Ọmọ yẹn bí dìdìrín ló ń ṣe. Ó ní ara alẹ́ ọkọ̀ nǹkan ló wá. Ó fọ ọmọ lórí bẹ́ẹ̀dì. Ó dẹ̀ dórí ọmọ yẹn kodò. Ó dẹ̀ fi báyìí. Ó fi báyìí. That one Kéèyàn bá wá tí ọmọ tuntun kó lè pa ẹsẹ̀. and took the Ó baby torí ẹ̀ kodò kó fi. and turned Wọ́n láti dá yẹn ọmọ yẹn upside ya down dìdìrín. and shook the baby. And she Ọgbẹ́ ni said, àbí kì í sọgbẹ́. the baby become Ayé ò ní sáyé lọ́gbẹ́. Timber. Ilé ìtọ́ ti sáyé ọlọ́run àlàyé àwòsàn. The one that will be wounded. Ẹ jẹ́ hallelujah. will heal you. Hallelujah. A wà níbi kan lọ. We were in a place we were Àwọn going arákùnrin tá a jọ ń lọ. with Ìjọ another ń rọ̀ person. láìpẹ́ yìí ni o, bóyá o ti kó sí Very báyìí. recently, Ńṣe la. it was raining. It was raining that day. Ọkùnrin kan àti ọmọ ẹ̀. A man and his Àkẹ́kẹ́ child. mọ̀ pọ́ mẹ́rin. We don't even know his Mọ́tò dẹ̀ fà wọ́n síbẹ̀. Ọ̀kadà lórí ọ̀kadà. and Inú the òjò. machine killed Gbogbo mọ́tò lọ. them. And Ṣé la fọwọ́ rí báyìí? people were going. Bá a ṣe ń fọwọ́ rí lọ rèé. It was painful. Ìgbà táwa padà lọ bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Mọ́tò wa wá bàjẹ́. 2 Mo weeks wá já later. àdúgbò òbẹ̀ yẹn. Even Mọ́tò in wa that bàjẹ́. area, Àwa pe mẹkáníìkì. Mẹkáníìkì tó bá wa pè wá. The Pánẹ́bì tó bá wa pe mẹkáníìkì that wá. was invited. Lákàn wá ń sọ. Torí That was kíní kan náà ṣẹlẹ̀ ń bẹ̀. Something happened there. Ọmọ mẹkáníìkì ló fẹ́ fo títì kọjá. Òun náà wo títì dáadáa. An Ọ̀kadà tún gbé. apprentice wanted to Why? cross the road and he Ilẹ̀. was hit by Ó sà manage géńdé ni ó dìde. he managed himself and rose up. Ó ní bẹ́ẹ̀ dẹ̀ ṣé ìwò yẹn o, wọ́n máa ń sọ. And he said that Wọ́n ní bàbá ẹ̀ sẹ́ ẹ̀kú ni o. his father just died. Mo ní tó bá ti délé. I said when you Wọ́n get tọ́jú ẹ̀ home, o. Tòró ń sọ̀rọ̀. let them take Táwa care sọ̀rọ̀ of pé you. ibi ni mọ́tò ti pa àwọn ọlọ́kọ̀. And you are Ẹni ẹ̀ wá dáhùn pé ara alẹ́ òun ni. And that mechanic was saying, Ó ní bàbá àtọmọ ni. mine. Ó ní bíríkìlà ni wọ́n máa ń tó ko bíríkìlà bọ̀. He was a Ẹ priest. kí hallelujah. Ó dọ̀ máa kọ́ bí ẹnìyẹn. Ìyàwó ṣẹ̀ṣẹ̀ lóyún ìkejì síkù. And that was his first one. The Ẹ kí wife was hallelujah. Tí pregnant. ìyàwó yẹn bá gbọ́nu lé àṣàmọ́ ọlọ́mọ yóò ní jábọ́. If the wife to hear that, maybe Ẹ sọ fún mi lábẹ́ ọ̀rọ̀ ẹni tó gbé òkàrí. tell me under the Èyí heaven. kálukú ń bá kí Anyone ẹ̀yìn that is ọmọ not ọlọ́run. wounded. Ẹni tó máa ràn wọ́n lọ́wọ́ ni. About. This is the person that Kì í ṣe pé by chance rárá o. Wọ́n ní nínú ìrìn àjò rẹ̀, ó rí wọn nínú òsì. in his journey made them Ẹ wá fún mi arrested. rántí ìgbà tí ìránṣẹ́ Ọlọ́run sọ níbi That remind me when the man of God was standing Táǹkà ìṣiṣẹ́ here chapter 16 fún wọn. when we were reading Gbọ́ ọmọ tá a chapter bí sáà sí 16, inú igbó ni the wá. child that was born thrown away. Pé níjọ́ tá a bí wa o kò ṣe tó tọ́jú When we wa. were born, no one took Nínú ẹ̀jẹ̀ la wà. We were in the pool of blood. Ọlọ́run ló ń sọ̀kalẹ̀ wá. And God Ló ń said gbé jáde. he descended Ó down, lóun kọ́kọ́ dá ìwẹ́. took us out. Nǹkan tó sọ̀pọ̀ máa yé. Wọ́n dà wẹ́. That thing that connect him with Ó lóun God. wá fomi wẹ̀ ẹ́. Ó ń fi yọ̀nù lára. Ẹ ṣe hallelujah. Rub the body with salt. So nǹkan tó lọ́rùn àlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ọkùnrin yẹn nìyẹn. That was what happened to that man. Òfin ò lè ràn lọ́wọ́. The Lord Bí Jésù sọ fún ọkùnrin yẹn. That was what Jesus was telling that Òfin ò man. lè ràn ẹ́ lọ́wọ́. Wọ́n tó ga jù ní òfin ni wòlíì àtàlùfáà. The greatest thing in the God is the priest and the Levite. Wọ́n ò lè ràn ẹ́ lọ́wọ́. They Ẹ̀jẹ̀ can't títí ló help wà o. you. You are by the roadside. Nínú ẹ̀jẹ̀ ló wà. You are in the pool of blood. Ohun kan tó o gbọ́dọ̀ ṣe ni pé kó o rí Jésù The ló wà only wá. thing you should do is Ẹni tó lọ́rùn àlàyé kó wá tọ́jú wa nù. whom God sent to take care of us. Ó mọ̀ ọmọ wa ni torí tiwa ló ṣe wá. Intentionally came down. Torí ta ló ṣe wá wálẹ̀ yìí. Torí tiwa. Sọ bẹ́ẹ̀ torí tèmi ló ṣe wá. You come from a Orí ẹni tó ti ń yí lẹ̀. Ayé Tell ta you where lọ́fẹ́. you are I'm telling crawling. you. The word Tó bá máa tọrọ of ìdílé wa da ibo ló ti da. our family is good. Our family is good. Ísírẹ́lì tó ti àfíjú ní gbogbo àgbáyé lọ́lọ́run pàtàkì lórí yẹn. Israelites that they see themselves as being clean. Tá à ń da àwọ̀ ẹ̀ tá a God jù sẹ́gbẹ̀ẹ́ is títí. telling the story. Ọmọ tá a bá bí tá a bá jù sẹ́gbẹ̀ẹ́ A títí. child that was born by the Kí ló máa ṣẹlẹ̀ roadside, sí? put him by the Ìlànà roadside. What will ọ̀gbọ́n happen? ẹ̀rá bò ó lágbára. Lies and we call. Ó doní òwò kalẹ̀. Nǹkan tó ti kọ́kùnrin yẹn nìyẹn. That was what they did for that man. Jésù nìkan ló sọ̀kalẹ̀ nínú ìrìn àjò Jesus ẹ̀. alone descended on Ó the ń kọjá lọ journey. nínú He was ayé passing yìí. by Ọlọ́run ràn wá through this níbi tẹ́ wà náà tó God bá sent bá yìí. him and he came to Ó lè fẹ́ kẹ́ mọ̀ ó us. fún mi lálẹ́ yìí. You know, it's very Tó lè close ṣe to lálẹ́ yìí and káàkiri you lórí call ẹ̀fọ́ upon wa. him. Olúwa ti dé gbà mí. Lord, Olúwa gbé mi dìde gbà mí. Ó yẹ jẹ́ gbàdúrà lórúkọ let Jésù. us pray. Èmi nìyí Olúwa gbà mí ọmọ tá a gbé You are kẹ̀kẹ́ the man, títẹ̀ oh Ọlọ́run. God, the child born by the roadside. A máa ké náà ìgbà tó bá yá lè He rò will ní be jáde crying. mọ́. Ó lè ké Later, he will not be able to cry. ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' Ẹ ṣé, ẹ jẹ́ á jókòó, Olúwa ràn wá lọ́wọ́. down. May God help us. Amen. Amen. Nígbà tí Jésù wa gbé ẹ rí pé léèrú ló gbé lọ inú ìjọ nìyẹn. When Jesus took him Ẹ kí hallelujah. took him to the hotel, and that is the Inú ìgbó ni mo pè é. Inú ìjọ. ìjọ. church. Ó dẹ̀ ti fún wọn ní nǹkan tó fi máa tọ́jú ẹ̀. And he gave them money to take care of him. Owó kí náà ló fún ẹ̀yin ọmọ Ọlọ́run.
owó ìtẹ́ ní pé kán máa sọ̀rọ̀ nípa ìyà tí Jésù jẹ tẹ́ bá ti rí ìtẹ́ nínú Bíbélì ìjìyà ni. Anytime you see ẹ máa sọ yẹn òun la máa ń sọ ẹ̀wọ̀n ìrẹsì Ọlọ́run á ní tó bá ti lọ chọ́ọ̀chì kan náà bá ti àgbélé fún Jésù any church you go the cross they are not helping you. tó jẹ́ omi àti àbẹ́là àti òróró lọ́gbẹ́lẹ̀ ẹ lọ́wọ́ kò lè ràn ẹ́ lọ́wọ́ o. they can't help you. Jésù làwa tún ní òòkalẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀yìn ọmọ Ọlọ́run. Jesus was naked. Bíbélì ni wọ́n gba aṣọ òkè ẹ̀ tí ò lójú ràn wọ́n mú yẹn sọ́tọ̀ eléyìí tó wọ̀ sísàlẹ̀ wọ́n yá àwọn sójà pé so bóyá náà lọ́ọ́ máa fi nujú bóyá máa fi fọ́nkún wọ́n pè é kí hallelujah. took his underwear. eléyìí tó jẹ́ tòkè yẹn tó lágbára jù. the one on top. tí ò ní kí ìran. powerful. Bíbélì ṣàlàyé fún wa. Bible explain. wọ́n dìbò ẹnìkan ló máa gbé lọ. the cast lot. ẹni tó gba tòkè tó gba tìsàlẹ̀ kí ló kù ẹ̀yin ọmọ Ọlọ́run. the person that say the upper and the under. ìhòòhò tẹ́nìyàn wà nìyẹn ẹ̀yin ọmọ Ọlọ́run. that is the nakedness that we are. Jésù wa tọ́jú ẹ̀ ó wá gbà wá. Jesus came to deliver. ká má bọ́ sínú ìhòòhò ibi tí ìhòòhò wà nìyẹn. not to go into more nakedness. kẹ wá. sakọ. abẹ́rù pásọ yìí. ọdún ẹ̀yin náà mọ̀ dáadáa. ẹ̀yin náà mọ̀. we all know. tẹ tó kú bá ti kú ẹ̀yin ọmọ Ọlọ́run. anyone lásán tó gbé lọ́rùn yẹn ló máa gbé lọ. will he remain with that person. bẹ́ẹ̀ gbèsè lówó ẹ̀ bá nǹkan míì. even if you don't have money they will look for one to cover it. kò sí nǹkan tá a mú wá kò dẹ̀ sí nǹkan tá a máa ṣe kí ni tá a máa mú lọ. we brought nothing. yóò tẹ bá tẹ̀lé sí máa wò ó. we should continue to stand for jamming them because we are naked. That is why we are unable to handle our cases. No more purpose. Look at this man, how Jesus took him. The first thing to do is to clean the body. Ephesians chapter 5 verse 26. Kí òun kí ó lè sọ ọ́ di mímọ́. Ó lè sọ wá di mímọ́. Lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi. Lẹ́yìn ìgbà tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi. Kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀. Ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀. Tí mi bọ́ kí n tó ṣe lógo. Nígbà tí Jésù bá padà dé èèyàn, ó ní tí n bá padà dé. Gbogbo kan yòókù yẹn bá ná fún mi. Àwa lè rẹ̀ fún yín. Àbí kìí ṣe kan tá ń dúró dé ní ọ̀yọ́ ọmọ Ọlọ́run. Àwa ṣàdúgbò yìí torí à ń retí èrè. Ẹ kí hallelujah. Kí ni mo lá ń retí ẹ̀yin ọmọ Ọlọ́run? Number one ìrètí àkọ́kọ́ máa rí ni pé àkọ́kọ́ rẹ̀ àwọn ètò máa rí gbàlà. Àjọ wa nìyẹn máa rí. We will see those who will say our glory. Ṣùgbọ́n nígbà tí Jésù bá dé. But when Jesus returned, then we gbogbo tá a bá ṣe fún Ọlọ́run Olúwa. Gbogbo tá a bá ṣe fún Jésù ní orúkọ Jésù. Gbogbo tá a bá ṣe fún àwọn ìránṣẹ́ Ọlọ́run àbí àwọn ọmọ Ọlọ́run lórúkọ Jésù. Ẹ máa dá o. For member of Christ. Nígbà tó bá padà dé. Àwa mú ẹjọ́. Ẹni tó mú gbé nínú ẹ̀jẹ̀ yìí bó ló máa darí ẹ̀ sí jàre. The person that is rolling in the Lord. Ó mú wá sọ́dọ̀ brought him to himself. Nǹkan tí Jésù ṣe nìyẹn. That was what. Number one, ó kọ́ máa fẹ̀jẹ̀ wẹ̀. He will wash him with the blood. Omi kọ́ ló wẹ̀ wá ẹ̀yin ọmọ Ọlọ́run. Water didn't wash us. Bíbélì nínú ìwé Pétérù kìíní orí ìkíní ọ̀sẹ̀ òfin ẹ̀sán First Peter chapter 1 verse 18. First Peter chapter 1 verse 18. First Peter 1. Níwọ̀n bí àyín ti mọ̀ pé. Níwọ̀n bí àyín ti mọ̀ pé. A kò fi ohun tí díbàjẹ́ rà yín padà. Kì í ṣe ohun tí díbàjẹ́ la fi rà yín padà. Bí fàdákàtà. La fi gbé yín kúrò lóko ẹrú àti nínú ìyà ìjẹ̀jẹ̀ wa. We are not redeemed by corruptible things. Lẹ́nìkan ti sa yín pa. Someone has blessed you. Oya. We didn't die. Bí fàdákà tàbí wúrà. Fàdákà tàbí wúrà. Kúrò nínú ìwà asán yín. Kúrò nínú ìwà asán yín. Tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ àwọn bàbá yín. For as much as we know that still contextually ìyẹrí ìwà asán tí bí gẹ́gẹ́ bí àwọn wo ni Pétérù kọ̀wé sí ẹ̀yin ọmọ Ọlọ́run. Whom is Peter writing here? Is he writing to the àwọn Júù? The Jew. Àwọn Júù ta scatter. The Jew, the scattered Jew. Ohun tó dìbàjẹ́, ohun tó já sẹ́ta àjogún yẹn. Òfin Mósè. That we inherited is that law. Ìjọba àjogún nínú òfin Mósè wọn asán tán. What they inherited from the law that can't help them. Kèfèrí òkètè yìí, kèfèrí ó wà nínú igbó. Gentiles and faraway blue. Àwọn ẹranko afàyàfà. Àwọn ẹranko afàyàfà. Àwọn yẹn kò kètè ẹ̀ sófin fún wọn. Àwọn ẹranko afàyàfà. Àwọn ìgbín, ekòló, ejò, ọlọ́ba. Snake, turtle. Ẹ kí hallelujah. Hallelujah. Ṣùgbọ́n àwọn ilé ìjogún ìwà asán látọ̀dọ̀ àwọn bàbá wọn. These people they inherited vain things. Ẹ̀jẹ̀ láfíra wá. Ní ẹ̀jẹ̀ ẹ̀dùn àgùntàn tí kò ní àbùkù. The blood of the lamb without blemish. Ẹ kí hallelujah. Mo rò pé wàá lè pe ẹ̀jẹ̀ yẹn lálẹ́ yìí kó wẹ̀ wá. I believe you can call that blood this evening. Ẹ̀jẹ̀ yẹn wà fún ẹ̀yin ọmọ Ọlọ́run. The blood is for all. Ẹ̀jẹ̀ yẹn wà fún wa. It's for all. Yàtọ̀ sí yẹn, Apart from that, ẹ tún gba ọ̀rọ̀ gbọ́. You will even believe the word.
nínú Jòhánù orí ìkẹfà ẹsẹ̀ 53 ó ní ọ̀rọ̀ tí mo bá yín sọ ó ní ẹran ara ò lérè kan ẹni ló máa sọ nídìí ààyè body have no the flesh have no wọ́n dà sọ́kùnrin yẹn lára that will quicken you. àti wáìnì tó ń dà sí lára ẹ̀mí ni the water nìyẹn ara ò lérè kan ọ̀rọ̀ tí mo bá yín sọ iye ní ẹ̀mí sì ní pẹ̀lú. the word that spoken to you is life and spirit. ẹ kí hallelujah. So wàá farabalẹ̀ wàá gbọ́rọ̀ Ọlọ́run wàá dẹ̀ máa gbọ́ lọ. Ìṣẹ́ tó máa gbọ́ lẹ́ẹ̀kan tó máa gbọ́ orí légbò. Know that you will listen once. Ẹni tó gbọ́ lẹ́ẹ̀kan tó forí légbò. The one that has it ó jẹ́ láìsí olùṣe ọ̀rọ̀ náà. Is not the doer of the word. Ẹni pé kò ní ṣe lẹ́yìn àǹfààní. That word will benefit. Ẹ máa gbọ́. Ẹ kí hallelujah. Eléyìí tó wá jàjọ ẹ̀yàn ọmọ Ọlọ́run. The greatest of them all. Nígbà tó bá ṣe gbogbo ìyẹn tẹ́ ẹ̀yàn ọmọ Ọlọ́run. After all this. Á tẹ̀ mọ́lé wa lórí. Then we will tó máa fún wa lókun. We will. Ebi sori kẹsẹ̀ kẹtàlá ẹ̀ka ṣe wá dá ìbéèrè tọkùnrin yẹn béèrè ká máa lọ. Ó kù ṣẹ́jú méjì. Nínú ẹni tí. Ẹ̀yin pẹ̀lú. Nígbà tí ẹ ti gbọ́rọ̀ òtítọ́ ni. Ìrere ìgbàlà yín. Nínú ẹni tí. Nígbà tí ẹ ti gbàgbọ́ pẹ̀lú. Tẹ́ ẹ tún gba ọ̀rọ̀ yìí gbọ́ pẹ̀lú. Àtẹ̀ mímọ́ ìlérí nìṣe ìdìdí yín. Ẹ kí hallelujah. Hallelujah. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run lójú mẹ́ta nìyẹn ní. The man of God said. Onas. Pèmí ni mo ní ọ́ lè ní lọ. The seal. Ó ti wàá nù ayé ṣùgbọ́n mo pa ìlélẹ̀ ọ́ nínú ayé. This word but. Ọlọ́run alàyè á dẹ̀ mọ́lé wa lórí. And God pour it into us. That is the one for us. It is only Spirit that will heal our wounds. Òun nìkan ìjọ tí èèyàn bá gbẹ̀ mọ́lé ayọ̀ tó wọnú ẹ̀ lọ. When you receive the Holy Spirit that will get that done. Isaiah rí lókèrè ó ní Ọlọ́run. Isaiah saw it afar away. Ó ní òṣìṣẹ́ orílẹ̀-èdè ti púpọ̀. Ó ní multiply nations. Ó ṣayọ̀ wọn ti púpọ̀. But you didn't multiply their joy. Bórílẹ̀-èdè ṣe ń pọ̀ sí bẹ́ẹ̀ ní ìbàjú jẹ́ ń ṣe kí. Nations are multiplying, likewise sorrow. Ayọ̀ látọ̀dọ̀ Ọlọ́run wa. Joy through the Holy Spirit. Olúwa ràn wá lọ́wọ́. May God help us. Ẹ jẹ́ ká wá dáhùn ìbéèrè tí ọkùnrin yẹn béèrè. Ìṣe àpòstólì orí ìkejì. Acts 2. Ẹsẹ̀ 38-39. Acts 2. 37-38. Chapter 2 verse 37-38. Nígbà tí wọ́n sì gbọ́. Nígbà tó gbọ́rọ̀ yìí. Ọkàn wọn gbọgbẹ́. Wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́sítélì yòókù pé. Wípé ara. Kí ni kí àwa kí ó ṣe? Pétérù sì fún wọn pé. Ṣé ọkọ̀ táwọn bíbélì ó yàtọ̀ sọ́kùnrin yìí? Àwọn fẹ́ rí sáà. Onífẹ́ ọwọ́ òun lòún máa fi dọ́dọ̀ Ọlọ́run. Ìtọ́jú pé ìwà ọlọ́run lòún máa fi dọ́dọ̀ Ọlọ́run. Bí ẹ̀sìn tó ń lò máa fi dọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí ìjẹ̀sì tó ń lọ ní gbogbo àgbáyé. Ó dẹ̀ ìjà àti àná ìfún yín. Ìjà tó bẹ̀rẹ̀ ayé yìí nìyẹn. Òun náà ló máa parí ẹ̀. That is what started this world and that is what will end this world. Ẹni tá a kọ́kọ́ pa nínú Bíbélì. The first person to be killed. Òní Abẹ́lì torí kí náà ti pẹ́ ìjọba lọ́wọ́. Why was he killed? Torí ẹ̀sìn. Because of religion. Bá a ti máa jẹ ní ìdí aláàrẹ níwájú Olúwa. How will be done? Láìsí ní tẹ̀sẹ̀. Oníṣubí kò ti ọwọ́ ẹ̀ wá. Onítubí mú àgùntàn wá. One of them brought his own word and the second one. Ó tẹ̀lé Jésù lẹ́yìn. The blood of the Lamb. He followed Christ. Let me put it that way. Ó dẹ̀ lúpa. And he killed him. And the blood was crying. Ìyẹn ló lọ ẹ̀sìn tí wọ́n dájú ẹ̀sìn tí wọ́n dájú kò sí ẹ̀sìn tó dájú. Jésù ní kò ní máa gbà wá. Ìwọ́n wá dà wọ́n lọ. Ẹ̀rọ olúkúwàdà. Fún wọn pé ẹ̀rọ olúkúwàdà. Mẹ́tàlóyà yẹn ni pé yí ìrònú yín padà lálẹ́ yìí kódà fún ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àti ìrònú wa padà. Ṣé Jésù yìí ni máa tẹ̀lé? Máa da gbogbo tíwáàsì tí mo kó dání iṣẹ́ ọwọ́ tí mo kó dání. All those kindness I'm thinking about. Bẹ́ẹ̀ni ò lè rán ara rẹ lọ́wọ́. Owó kan láti ra ìkàlà. We can buy salvation with money. Sórí ọ̀fẹ́ Ọlọ́run ni. It's only the grace of God. Bẹ́ẹ̀ni o gbọ́dọ̀ láàgùn pé kí n fẹ́ràn Ọlọ́run. Ọlọ́run fẹ́ràn mi. Nígbà tó lọ́run fẹ́ràn wá lọ́run love me. It is when God love me that I now love God. Báwo lẹ́dẹ̀ tí máa fẹ́ràn Ọlọ́run? How are we going to love God? Ẹ máa gbọ́rọ̀ rẹ̀, ó máa sanwó. His word and that's all. Torí bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́rọ̀ ẹ̀, ẹ máa yí ìpadà. His word will change it from one glory to another. Ẹ ronúpìwàdà kí ẹ sì yípadà. Repent àtìgbà ti ṣe olúkúlùkù. Àwa baptisi yín àkóyí lọ sétí òkú. Ní orúkọ Jésù Kristi ní ìdáríjì ẹ̀ṣẹ̀ yín. Ó tán. Ẹ̀yin ò sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Àwa dòróró lé yín lára. Ẹ gbàgbọ́ o. All will pour upon you. Ọkùnrin yẹn kò sí nǹkan tó ṣe òun wọ́n kàn gbé náà nínú ẹ̀. That man did you everything. Ó lè gbà kan gbé òun. He took him up. Àgùntàn tó lọ fọ òun kọ́gi nínú igbó. Kò sí nǹkan tó ṣe òun. Olùfàgùtàn kan. Ẹ kí hallelujah. Ohun kan márùn-ún lolùfàgùtàn yẹn ṣe o. The shepherd did 5 things. Ó wà rí. Search for it. Ó gbé lókè put it upon the water. Brought it home. Tó tún délé. When he got home. Ohun márùn-ún. And he called iṣẹ́ orí ọ̀fẹ́. Celebrate. Láti tẹ̀yẹ́ ṣe ẹ̀yọ́ Ọlọ́run.
of grace. ẹni ká àgùntàn yẹ bẹ́ẹ̀ ta àwọn Nàìjíríà tí ó sọnù. You know that lamb is better. àwọn Nàìjíríà yẹ ẹsẹ̀ wọn lọ́fìnrin délé. àwọn ẹsẹ̀ wọn lọ́fìnrin délé. ìgbàgbé òun sí ẹ̀yìn ọmọ lọ́wọ́. This one was carrying his ìjọba lọ́wọ́ àlàyé pé wá sí. the same way Jésù padà fẹ́ ìjọba bá mi. so that Jesus will ẹ ní jábọ́ lẹ́wọ́ èjìká ẹ̀. Olúwa mi nìyí, Olúwa gbé mi. Lord upon God, that Lord, here am I, carry me on your shoulder. Lórí ẹsẹ̀ rẹ. On our feet. Mi ò lè rárá mi lọ́wọ́ o. Help myself. Òfin ò lè ràn mí lọ́wọ́ o. God cannot even help me. Gbé mi Olúwa. Carry me on your shoulder. Ṣé tó lè ràn mí lọ́wọ́ o? No one can help me. A ti ṣá mi lọ́gbẹ́ o. I've been bruised. A ti pa mí lára o. I've been wounded. Inú òwò ni mo wà o. I'm naked. Ẹ̀bá ọ̀nà ni mo wà o. At the roadside. Mo ń jàporó lọ́wọ́ o. Jésù gbé mi òkú wẹjú ọgbẹ́ mi sàn. Heal my wound. Jésù gbé mi òkú wẹjú ọgbẹ́ mi sàn. God, heal my wound. Ṣé ni kó gbà mí? God deliver me. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Jesus. A pe orúkọ Jésù Call the name of mẹ́ta. Christ 3 times. A dẹ̀ pé ẹ̀jẹ̀ Jésù. We call the blood of Ẹ̀jẹ̀ yẹn á ṣiṣẹ́ mẹ́ta. that blood will do the work. Ẹ̀jẹ̀ yẹn á fà ọ́ wá sọ́dọ̀ Ọlọ́run. If we do the work, if we draw Ẹ̀jẹ̀ yẹn á you to múnú Ọlọ́run yọ. then it will be Ẹ̀jẹ̀ yẹn á yọwọ́ ọ̀tá tó pa ọ́ lápapọ̀ ní àyọwọ́ ọ̀lọ́rọ̀ the rẹ̀. hand of enemy that have killed you. Á múnú Ọlọ́run yọ. If we appease God, Á gbé ọ wá sọ́dọ̀ Ọlọ́run bring báyìí. you near God. Gbogbo ọwọ́ ọ̀tá All hand tó of pa ọ́ enemy lápapọ̀ tó ń jàporó yẹn. have killed you. Á palẹ̀nu mọ́ lórí ọ̀rọ̀ It rẹ̀. will silence them over your case. Lórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Call the name of Christ 3 times. Wọ́n á pe ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Call the name blood of Jesus 3 times. Ẹ̀jẹ̀ Jésù ni kó wò mọ́ mi lára Olúwa. Consider this blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù ni kó wò mọ́ mi lára Consider this Olúwa. blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù nìkan. The blood of Jesus. Mi ò lè rárá mi I lọ́wọ́. can't help myself. Ẹ̀jẹ̀ Jésù The nìkan. blood of Jesus alone. Ẹ̀jẹ̀ Jésù The blood nìkan. of Jesus Ẹ̀jẹ̀ alone. Jésù The blood of nìkan. Jesus alone. Ẹ̀jẹ̀ Jésù The blood nìkan. of Jesus Mi ò lè alone. rárá mi gbà. I cannot deliver Ẹ̀jẹ̀ myself. Jésù The blood of Jesus alone. Orúkọ rẹ̀. I cleave to your name. Ẹ̀jẹ̀ Jésù nìkan. Torí náà ni àti mi ò lè dá gẹ́gẹ́ ṣe. I can't do Mi ò lè it. dára mi gbà. I cannot deliver Mo sì mi myself. ní ẹ̀jẹ̀ Jésù nìkan. Trust in your blood. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Lálẹ́ yìí gbogbo ọkàn tó ké pè ọ́. This evening, all the souls Ọkùnrin tí wọ́n pa called ló upon pàdé you, kò lè dá kankan ṣe. that the man that was Ó after you, sọ̀kalẹ̀ tán lọ. Nítorí ẹ̀jẹ̀ Jésù náà wọ́n tún ayé wa lálẹ́ yìí. stretch forth your hand to our Lord this evening. Bí ará Samaria kan ṣe Like the yọ́nú. Samaritan, Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ní orúkọ Jésù pé ìyọ́nú bá wa lò. deal with us, Ní orúkọ Jésù pé ìyọ́nú bá wa lò. deal with us with your peace. Gbé wa léjìká. Put up upon your shoulder. Gbogbo àwọn tí a pa lára, tí a dá lóró, tó ti wúlẹ̀, tó wọlẹ̀, níbikíbi tí a ti ń jàporó. Jésù Olúwa gbé wa léjìká rẹ̀. Jesus put up upon your Gbogbo ojú shoulder. ọgbẹ́ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò wọ ẹ̀jẹ̀ náà. All the wound, let the blood of Jesus. Gbogbo orísun ìpalára, Every source agbára of tí wound. bẹnu ẹ̀jẹ̀ Jésù kò wọ ẹ̀jẹ̀ náà Carry the blood padà. of Jesus to heal us. Gbé wa léjìká. Put up upon your shoulder. Gbé wa léjìká. Put up on your shoulder. Má jẹ́ agbára wa o. Help us not to Má jẹ́ struggle. agbára wa o. Help us not to struggle. Má jẹ́ àsọ pé a ò lọ o. Help us not to refuse. Torí ilé èrò ló ń gbé wa lọ. You are taking us to an hotel. Ìyẹn ní abẹ́ ẹ̀kọ́. That is under Lẹ́nu sermon ìjọ. in the church. Má jẹ́ agbára wa gbà. Help us not to struggle Bàbá má with jẹ́ you. agbára wa gbà. Help us not to struggle with you. Kò sẹ́ni tó lè tọ́jú wa nígboro. No one can take care of us in the Òfin city. Mósè ò lè tọ́jú The God wa. of Moses cannot take care of Ẹbí wa us. kan ò lè tọ́jú wa. Our family Inú ìjọ. is only Nínú ẹ̀kọ́. in the sermon. Níbi tá a bá ti ń ṣẹ̀kọ́ Jésù olùwé. Where the Tá a ń ṣẹ̀kọ́ ìrere ibẹ̀ nìkan ní ìtọ́jú wa. Má jẹ́ agbára wa. That is where we can be taking Má care jẹ́ of. ayẹrí fẹ́ kọ́. Help us Má jẹ́ not ajókòó ti òróró. that we should Má jẹ́ ajókòó ti ẹ̀sìn. all Ẹ̀sìn religion. ò lè gbà wá. Religion cannot Òfin ò lè gbà wá. God cannot deliver Inú us. ìjọ ikú Jésù ẹ̀jẹ̀ Jésù bá ti lè tọ́jú wa. The blood of Má jẹ́ Jesus agbára wa gbà. help us not to struggle with you. Dandan ni wàá dòróró lé wa lórí. You will pour your oil upon Òróró tó múnú tó mójú dán. the oil that make our face shine. Tá a bá ti wà nù jọ. Once we are Ó dòróró lé wa lórí. Ojú yín á máa dán. Our face will shine. Ojú ọgbẹ́ ajé náà. It will heal our Ojú wounds. yín á dán. You will, our face will Á shine. fún yín ní wáìnì inú yín á dùn. Wine and we'll be happy. Ẹ jẹ oúnjẹ tó wú ọkàn lé.
ọkàn rẹ̀ á lé wà á ní gboyà ojú rẹ̀ á dán ojú rẹ̀ á dán wà á ní gboyà ọkàn rẹ̀ á lé inú rẹ̀ á dùn. Ayọ̀ Olúwa nìkan ni ayọ̀ wa. The joy of the Lord. Òróró ló mójú dàn. Wáìnì nìkan ló mójú ẹni dùn. The wine that will make our heart. Ó tẹ̀ mọ́ rẹ̀ wà lórí. We call ó tọ́jú wa. Holy Spirit upon us. A máa dúró dè ọ́. We wait for you. Ó ń bọ̀ láti mú wa lọ You are coming to take us home. Má jẹ́ ayẹ̀rí fún ọ. Help us not to go astray. Orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Orí ọ̀fẹ́ Jésù ti Olúwa wa. Jesus Christ. Ìfẹ́ ti Ọlọ́run. The love of God. Ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí mímọ́. Fellowship of the Holy Spirit. Kó wà pẹ̀lú yín. Be with us now. Amen. Amen. God bless you all.